pé ibì kan wà tá à ń lọ and àwọn tó ti kú mi ò rò pé planet yìí gan ayé tá wà wọ́n lè gbà tán bá tẹ̀ ní gbogbo àwọn tó ti kú o ó yẹ ìdìde padà ẹjọ́ gbogbo lé ta ló ti ronú ìrí àwọn tó ti kú kọ́kàn lè dìde padà ṣáyé yìí máa gbà wọ́n ṣé ilé ayé yìí ṣó lè gbà wá mú ṣá nígbà wọn tó ti kú kó dìde níbo ló máa gbé kò possible so dẹ̀dẹ̀ ṣara wàládé nìyẹn. Texas alone can accommodate the whole population of the world. Texas alone can accommodate the whole population of the world. Understand that? So it's possible for them to come back alive and they will still live comfortably on the face of the earth. imagination. If you understand what I just said, Texas alone can accommodate 7 billion people. Jẹ́ ká gbọ́ràn jàre Texas What are you talking about? Let her talk. Each day, within 1 hour, go and calculate in Nigeria alone, no, in Yoruba land alone, lo calculate èèyàn tó ń kú ní èdè láàrin 1 hour every day. Please go to Google now. Go and calculate how many people die within 1 hour every day. People who are dying all over the world every day are over thousands. I mean, a day ni mo sọ fún yín o. 1,000. Ẹ lọ Google ẹ lọ wò wà ńbẹ̀ àwọn estimation yẹn wà ńbẹ̀. Nigeria ẹ lọ kẹ àwọn tó ń kú every day. Now let's now imagine pé àwọn tó ti kú ẹ wá many thousands àwọn èèyàn tó náà pa ní Congo tí Hitler tó pa ní Congo. Ẹ kàn wá imagine wípé àwọn tó ti kú wọ́n dìde pé okay o. According to the Bible, wọ́n ní Jesus lọ sí ipò òkú. Àwọn òkú yẹn wọ́n lọ́jọ́ judgment day wọ́n máa dìde gbogbo wọ́n máa jí padà. Ẹ jọ̀ọ́ síbo ṣé wọ́n máa kó wa sójú kan ni? Torí mo máa ń rí imagine àgbà tí mo ti kúrò mọ́ like I said àtìgbà tá a ti kúrò nínú religion ìrònú orí ẹ̀ tó bá ti fi religion lẹ̀ ìdíwé tó ti máa ronú ó máa yàtọ̀. Now my question to bàbá mi Chief ni pé wọ́n sọ fún wa wípé ó máa tẹnu mọ́ pé ibi báyìí là ń lọ tá bá kú tán ibi báyìí là ń lọ ìjọba ọ̀run àfẹ́ miss ìjọba ọ̀run tá bá ṣe kinní kan kí ló dé tó fi jẹ́ pé ibi tá bá kú tán náà máa tẹnu mọ́ what of ibi tá ti ń bọ̀ what of ibi tá ti ń bọ̀ kí ló dé ẹ máa fi ibi tá bá kú tán ibi tá ń lọ yẹn tó bá tẹ̀ jẹ́ pé bóyá a ti jìyà gan bóyá ibi tá tiẹ̀ ti ń bọ̀ gan bóyá nú ìyà la ti ń bọ̀ mo fẹ́ kéèyàn kan proof fún mi pé ibi tá ti ń bọ̀ gan ṣé kìí ṣe nínú la ṣé nínú gan kọ́ la ti ń bọ̀ ni what of tó bá jẹ́ pé ibi tá ń sá fún gan la ti ń bọ̀ nǹkan bóyá wé mi tí mi ti ẹ̀dá yìí sí bóyá mo ti jóná kan tó jù mí sínú ayé padà bóyá nínú náà ni mo ti ń bọ̀ so ẹ̀yin tẹ́ bá ń sọ̀rọ̀ nípa pé inú ibi báyìí là ń lọ ibi báyìí là ń lọ ẹ sọ̀rọ̀ ibi tá ti ń bọ̀ bàbá mi ẹ máa mọ̀ nípa ẹ̀yin tẹ́ ti mọ̀ nípa àwọn Bible tó gbéjọba ọ̀rọ̀ wá fún wa kí ló dé tí Bible sọ̀rọ̀ nípa ibi tá ti ń bọ̀ náà kó jẹ́ ká irú ayé wo ni mo gbé ń bẹ̀ irú èmi yìí mo fẹ́ mọ mo tẹ̀ tí ń wá mo kó sọ kó narrate mo bèrè lọ́wọ́ ọ̀nkù mi pé tá bá kú tán kí la máa ṣe lọ́run wọn la máa kọrin mo ní ṣá máa gbé gángan àti dùrù àti ṣá máa gbé ìlú àgbámọ́lẹ̀ torí èmi mo láìkì ijó ṣé máa kólù dání ni torí bá ti bá kú kìkì okun 1 minute kó sì kó bá mi wá dùrù gángan kó sì pẹ̀lú mi sọ́yà máa mọ̀ pé màá lọ máa kọrin so bàbá mi ẹ jọ̀ọ́ briefly ẹ bá wa sọ nípa ibi tá ti ń bọ̀ kí lẹ mọ̀ nípa ní planet. ẹ ti lo mínítì yín tán lè sọ̀rọ̀ nípa ibi tá ti ń bọ̀ ẹ fẹ́ béèrè ẹ ti lo 10 minutes béèrè. àkàrògùn ẹ̀dá. ẹ̀yin ṣe fi 5 minutes lẹ́tọ̀ ẹ lo 10 minutes béèrè. 10 minutes lẹ́ fi béèrè ó yá bàbá ẹ fi béèrè ó yá bàbá ẹ fi béèrè ó yá bàbá ẹ. ẹgẹ́ tí mo ṣe sọ pé èmi ò mọ bí tá ti ń bọ̀ mi tá ń lọ
Now gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ nísìn mọ́ mi ní ìmúrò ancestor ni mo rí ń bẹ̀. Now everybody pátá ẹ̀yin náà nǹkan tẹ́ ń sọ yìí that's nǹkan tẹ́ ẹ mọ̀ òun lẹ sọ you understand from your you think and this is the fact lọ́dọ̀ tí. Now nǹkan tẹ́mi náà mọ̀ òun ni mo sọ nǹkan tí wọ́n yìí store sí mi lórí tí mo àti nǹkan tí mo kà nínú Bible òun mo sọ pé tí mo believe because now I'm here now tí fún mi ní nǹkan tí mo lè dì mú tí mo ṣe wáyé báyìí lẹ́nu I'm telling the real fact tí fún mi ní nǹkan fact nǹkan tí mi lè kà nǹkan tẹ́ sọ yìí o ṣé tí n bá dì mú ṣé tí n bá lọ gbá research lórí ẹ̀ at everything ṣé mo lè come to reality ko this is the truth tí fún mi jẹ́ kí n béèrè question méjì mi but ẹ kàn change matter because ẹ ti pé ọ̀rẹ́ ti fẹ́ di wàhálà gan ẹ fi mi ní fact kémi dẹ̀ lọ ṣe find this mo lè padà láàrin 4 days èmi ò argue say anything religion because ojú mi ò dúdú yàtọ̀ mi ṣe àmú iṣẹ́ tẹ́ kó máa tó ń gbé nǹkan sórí yàtọ̀ mo máa ń ṣe research ẹ fún mi lọ́sàn-án tẹ́mi béèrè kémi dẹ̀ lọ research lọ tí n bá rí kí nǹkan tẹ́ sọ fact ni I can come back next week or anytime okay what you said is fact and I can be able to confuse some people like me nǹkan tí mò ń béèrè nìyẹn sir everybody if anybody want to argue with you no problem no anybody can come here pastor afa anybody oníṣe you people can argue we can I'm not the kind of man that will argue you understand I'm not I'm not just give me the fact and give me the law nǹkan tí mò ń béèrè nìyẹn jọ̀ọ́ mà àmọ́ ibi mo ti ń bọ̀ bó ti mò ń lọ. Bàbá ẹ kọ́ béèrè kan pé ṣàgbàgbọ́ nínú ìjọba ọ̀run ni tẹ́lẹ̀ béèrè lọ́wọ́ yín pé a sọ fún yín pa àwọn nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ a béèrè lọ́wọ́ yín kẹ́ ṣàlàyé nínú ẹ ní sùúrù kẹ́ ṣàlàyé fún wa báwo ló ṣe jẹ́ àwọn olóògbé mo kà nínú bíbélì mi nínú Lúùkù sọ fún mi nínú Philip wọ́n sọ fún mi nǹkan tí mo kà tí mo tọ́ sọ fún mi pé ìjọba ọ̀run wà o tọ́lẹ̀ tí fúnra fún mi bá ìjọba ọ̀run wà. àwọn wo ló kọ nǹkan tẹ́ kà nǹkan tá à ń sọ náà nìyẹn àwọn wo ló kọ nǹkan tẹ́ kà. Sir me I don't care what people that wrote it me I'm not care. You understand? Because if I engage by you got to something minutes no any serious I'm not being sir. Say etire ki ma kama plan. You got to something minutes. No, you don't care like you got to nípa ìṣẹ̀ṣẹ̀ má wá emotional any láti calm down. No, I'm not emotional. Any sọ̀rọ̀. Ẹlẹ́ẹ̀ka nǹkan. Kan lè rí nǹkan kẹrí pépà lẹ́kẹ̀kan ká now. Àwọn wo ló kọ nǹkan tẹ́ kà? Kí ni source nǹkan tẹ́ kà yẹn? If you want us to talk about it, we'll be arguing for a long time. Now nǹkan tẹ́yìn sọ fún mi ní ìsẹ́ ẹni sùúrù. Conversation là ń ní argue. Tẹ́yìn sọ fún mi ẹni sùúrù sà tẹ́yìn sọ fún mi kí a pè nípa ìṣẹ̀ṣẹ̀ all those things. Now pé bí àwọn táwọn ìgbà yẹn náà àìtí ìdílé ayé gbà yẹn I'm coming sir. Ẹ̀yin nǹkan tẹ́ ẹ̀ mọ̀ fact lẹ́yìn fún mi pé báyìí nìkan ṣe rí and bẹ́ẹ̀ ṣe reason. Nínú ilé tiwa nísìn you understand èmi bá pé wọ́n ń bọ Ògún èmi bá pé wọ́n ń bọ Ṣàngó èmi bá pé wọ́n ń bọ kí inú ilé tiwa ọgán adé Ògún èmi bá tó ń ṣe inú ilé tiwa. nǹkan tó à ń sọkọ nìyẹn. mo sọ fún mi pé nǹkan tẹ ní sùúrù nǹkan tó yìn stọ̀ sí mi lórí òun lèmi bá yín á rí i pé ẹ fún mi ní fact but tẹ̀yin nǹkan tẹ̀yin wá sọ nísìnyí tẹ̀yin sọ fún yín nísìnyí ni pé tẹ̀yin bá lè nǹkan tẹ̀yin béèrè tẹ́wọ́n kẹ́ ẹ̀ mọ nǹkan tẹ̀yin béèrè kò sí ìjọba wọn kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ lẹ́yìn. Baba ẹni sùúrù I want to switch on from that. We already gave you fact. That's all. Kò sí nǹkan tó ń jẹ́ bí àbí. Okay. Which this sùúrù. We already gave you fact, and which nobody, even Yahweh, cannot defend it himself. If Yahweh existed on this earth, heaven concept is non. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Even if it exists, that's what I want to bring. Heaven concept, according to Bible, is a belief-based system. Now, a user make a for fact, but what you're asking is a belief-based, not fact-based. It's your belief. And you believe about your belief. I don't believe. I don't really believe in anything. Okay, you don't really believe in anything. Chief. I don't believe in anything. I don't believe in anything. Now you are asking question that is a belief based. Any suru. In content so if you are logical, the question you ask is a belief based question. But you are now asking us to give you facts about your belief. You cannot get facts. The best answer we can give you, because we don't know,
It's that we don't know. Now, you that believe and you have read it, we ask you to give us that fact you have read. You said no, we cannot, we don't know, we can't tell you what we don't know, which is the fact that we don't know. You know, in the book of John chapter 3 verse 16, also in the book of Luke, also Adesho, you can come in now. Now, answer Adesho's question. Chief ẹ ṣì ní sọ̀rọ̀ ẹjọ́ ẹ má bínú òun mo ṣe ń sọ pé ká tẹ́nìkan bá ti explain ká máa béèrè lọ́wọ́ ẹni tá a bá ń bá engage pé ṣé o understand nǹkan tá à ń sọ like ṣé o lè ṣe sọ ọmọ ìṣòro ẹni sọ̀rọ̀ ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ẹni sọ̀rọ̀ now. I'm coming, sir. Somebody I'm not coming to argue with you, understand? That's how you know we in Nigeria, we know we are sometimes we don't talk about in Nigeria, I want you Nigerian. But you're arguing. Okay, Yoruba, Yoruba. I must be more being continue more. And it's like we drop ignorance. Oh no, no, but they explain. You don't know who you talk to. I'm top. You should talk like someone that don't have something. When I come to ask question, did I argue with you here? Chief, Tebaba disrespectful. I'm lagging Mokaba. We sincere. Tebaba, you are disrespectful. I'm lagging Mokaba. Disrespecting you. You are using tone. Let me handle this. Nibi. You are here now. Me okay, per chat. Any keyboard. Reply. So that is how we operate here. Omole Chrissy, one lè ṣe pé nínú comment and ever to get the artist okay. So maybe you ask us question, we answer you, and you are still arguing, and we ask you, give okay, this is all what we can say, we know. You, if you know better, tell us, and you are still telling us we are not giving you answer. What is okay? The source you are telling us, that John Kinney content, okay, who wrote that John? Maybe that person we can start research and see if that person go to heaven and know what happened in heaven. Yeah. John wrote John. John wrote John. Ṣé John ó lọ bá ló ṣe mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní heaven. How does he know? Ṣé John lọ sí heaven wọ́n padà ní àbí kò yé wa. Mr. Akaraogun. Ṣé mo lè answer? Bàbá kò jẹ́ ẹfún mi ṣẹ́jú. No, ṣé mo lè answer? The answer you cannot. Take me because I'm speaking to bọ́ọ̀lẹ̀. Ẹ má bínú. Ẹ jẹ́ ká move on lórí question yìí. Question yìí gan, you are asking a belief-based question. No problem. It's a factual question. Àkàrà mi ò fẹ́ jẹ́ ká move on lórí ẹ̀. Mo fẹ́ kí Tinka engage wọn ni dáadé. Wọ́n máa engage wọn náà lèmi náà. Bàbá kan. Ẹ jẹ́ kí Tinka engage wọn based on second question. Ṣé only question tó fẹ́ béèrè? Mo fẹ́ kí wọ́n béèrè question. Best question yẹn náà ni wọ́n ti explain ẹ̀ fún wọn tẹ́lẹ̀. Èmi kàn fẹ́ béèrè lọ́wọ́ wọn ni what's the meaning of belief? Kí wọ́n define ẹ̀ fún wa because òyìnbó ló ń dá wà lálẹ́ báyìí. Chief, kí ni ìtumọ̀ belief? You know, don't even speak English at all because òyìnbó yẹn gan ni problem ta ni. Nǹkan tèmi belief you understand ìgbàgbọ́ tèmi ìgbàgbọ́ tí mo ní nínú ẹ̀ tó fi tọ́ mi tí mo fi dàgbà dé state mo dé. Ṣé mo pé òun lè fi sọ. Tó bá ní belief system tó bá ní kẹ́ define belief ẹ máa gbọ́ tó bá ní kẹ́ define belief. Belief is to accept something even if there is no proof. Kò sí proof fún. Just accept it. Might be true. Only jòótọ́ only jẹ̀rọ. You just accept. So wọ́n dẹ̀ sì sọ fún yín pé kò sí proof. Náà kí lẹ tún fẹ́? Tinka sì ṣàlàyé fún yín ṣe mọ nǹkan tó ń jẹ́ sure. Concept pé heaven or this thing kò sí nínú Judaism. Ibi tẹ́sí ẹ̀fẹ́ sọ pé source yín nìyẹn pé ìpìlẹ̀ yín kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ nínú ẹ̀. Wọ́n ti ṣàlàyé òun mo ṣe ń bèèrè pé ṣe understand nǹkan tí wọ́n ń sọ. Yes, mo understand. Àkànní máa ṣe. Yes, àkànní máa dúró ara wa. Get me èmi nǹkan tó ń sọ látàrí mo understand and Akaraogun wọn ti padà answer mi pé àwọn ò believe pé if you should go out now I'm busy now wọ́n sọ pé àwọn ò believe pé okay o lẹ́yìn pé kò sí nǹkan tó ń jẹ́ àwọn tí padà answer mi nǹkan tí mo fẹ́ gbọ́ and àwọn là ń prolong matter yẹn tó ń jẹ́ kó máa di báyìí ẹ̀yà sẹ́mi wà láti wá gé wọ́n ti padà answer mi
ó ní fẹ́ gbọ́. My second question ṣáájú ọ̀sán kí n béèrè now ṣé mo pé ẹ̀sìn tí. ẹni sùúrù ẹjọ́ kẹ́ tó bẹ̀rẹ̀ second question yín mo fẹ́ pé o question kan lọ́wọ́ yín. ṣé ẹ gbàgbọ́ nínú àlùjọ náà. èmi everything gbàgbọ́ ń bẹ̀. ẹni. everything gbàgbọ́. ẹ gbàgbọ́ pé àlùjọ náà so Christian àti Muslim every kan lọ́jọ́ náà. ó lè fọwọ́ kọ ní orí. èmi gbàgbọ́ ìtẹ́mi gbé èmi lè gbàgbọ́ ní ìmọ̀ tí Muslim èmi gbàgbọ́ pé ọ̀run wà ẹ fún wa kó tó mọ̀ ọ́. Muslim gbàgbọ́ pé ọ̀run wà náà. sá lórí sá. Muslim gbàgbọ́ pé ọ̀run wà. àwọn náà gbàgbọ́ pé ọmọ mi wàá gbọ́. so ọ̀run wọn ni ẹ̀yin máa lọ tó bá ti gbọ́ dáadáa lọ́mọ tó kú. ọ̀run tẹ̀mí kà ní báíbù ní sẹ́ẹ̀ sọ fún yín kan tí mo kà ní báíbù mo ti sọ fún yín tẹ́lẹ̀. mi ò bá ìjọkẹ́lájọ́ ń sọ ṣẹ̀gbọ́sà ẹni tẹ̀ gbàgbọ́ nínú ọ̀run nínú heaven mo ní pé Christian gbàgbọ́ nínú heaven Muslim gbàgbọ́ nínú heaven ṣé ọ̀run kan ló wà ní àbí ọ̀run méjì. èmi ò lè sọ yẹn torí mi tí de ìbí ọ̀run kan lọ́wọ́ àbí méjì bàtà bá. ó yẹ kẹ́ lè sọ ó yẹ kẹ́ lè sọ bàbá mi ó yẹ kẹ́ lè sọ má wàá máa gbé wa mọ́ra ń bì báyìí. sọ ẹ jọ ó dàbí pé ká mú gbogbo àwọn èèyàn dáhùn ká fún àwọn bíi méjì mẹ́ta lẹ̀ ká máa rí tètè ẹ jẹ́ kí kíní yẹn wà clear ká lè gbẹ́jọ́ kíní yẹn. àgbọ̀ mi tí ì dé bẹ́ẹ̀ bóyá méjì ni bóyá ẹyọkan bẹ̀ tẹ́mi mọ̀ tí Ọlọ́run sọ fún mi báìbùlù mi lè mọ̀ ìmọ̀ bóyá méjì bóyá ẹyọkan bóyá Muslim ní tiwọn bẹ́ẹ̀ tẹ́mi mọ̀ tó fi tọ́mọdà Christian ó ní mo mọ̀ inú tẹ́mi ń sọ. so nǹkan tẹ́tà sọ ni pé kò sí evidence fún ẹ̀kan gbà bẹ́ẹ̀ ni. nínú báìbù tèmi èmi ń gbàgbọ́ pé evidence wà bọ́lọ́dọ̀ Muslim àbí lọ́nà Muslim èmi ò mọ̀ bóyá bọ́tà bá dọ̀hún làwọn bóyá ọ̀run méjì làwọn bóyá ẹ̀kan ló wà mí ì tí ì dé bẹ́ẹ̀. ẹni pé ìgbàgbọ́ pé evidence wà báyìí ṣe mọ̀ pé evidence wà. nǹkan tẹ̀mí kánú báìbù tó sọ fún mi òun lèmi ń tẹ̀lé pé ok òun paradise wà o. evidence wà ẹni pé ẹ mọ̀ pé evidence wà báyìí ṣe mọ̀ pé evidence wà. nǹkan tí mo kà nù bíbélì tèmi gbé sọ́wọ́ ni mo believe in sense ìwé tọkọ tèmi kà bíbélì tèmi gbé sọ́wọ́ tí mo believe ń bẹ́ẹ̀ ni mo fi bá yín sọ̀rọ̀ sà. kò ṣe pé ẹ mọ̀ pé evidence wà ẹ kàn ká ni. ẹ̀mí tí ìdọ̀rùn náà mi tí ìdèbẹ̀ sà tí n bá débẹ̀ sà ẹ ti nǹkan tẹ̀ ń sọ yé mi o mo ń get nǹkan tẹ̀ ibi tẹ̀ ń lọ sà mo get yín gan. now ibi tí mi ti dé for example kí n fẹ́ lọ bìkan ibi tí mi ti dé mi lè sọ nípa ẹ̀ mi mọ̀ yà stand but nǹkan tí mo táwọn èèyàn tí mo mọ̀ tí mo kà tí mo rí tó dẹ̀ tó yẹ kó mo ló gbé mi dàgbà. ẹni ìgbẹ́tẹ̀ kàtẹ́ rí. bẹ́ẹ̀ ni tí mo kà tí mo rí nínú. ẹ̀rí ọ̀run àbí ẹ̀rí kàtẹ́ kà. nínú bíbélì mi tí mo kà tí mo rí ń bẹ̀. ẹni tó kọ́ yẹn ṣó ti débẹ̀ rí. nǹkan tí mò ń sọ fún yín náà ẹ̀yin náà ṣe pàṣẹ tí mò ń sọ fún yín. ó ní mo sọ ẹni tó kọ́ sọ pé ẹ̀yin nígbà yìí ẹni pé gbàgbọ́ torí pé èèyàn kọ́ síbẹ̀. revelation táwọn ní pẹ̀lú fi kọ́ síbẹ̀ revelation tó ní. báwo lè ṣe mọ̀ fún ní revelation. sà náà nǹkan tẹ̀ ń béèrè lọ́wọ́ mi nìsín èmi ò sí ń bẹ̀. so bàtà síbẹ̀ wà tẹ̀sí gbàgbọ́. ayayaya dadi now why tẹ̀sí gbàgbọ́ nínú nǹkan tẹ̀yìn belief ní why tẹ̀ gbàgbọ́ lórí ẹ̀. ìgbà tí mi gbàgbọ́ nítorí pé ó jẹ́ culture mi ni kò ní nítorí pé culture mi ni it's not fact it's not universal true. but ẹni gbàgbọ́ ń bẹ̀. like I say it's not universal true kò matter it's just identity. but you believe. Personally, I don't believe in it. Personally, I just believe that you die, that's it. That's personally. But as a cultural identity, I believe that's what it is. But it's not could determine my own thing. It's just for my identity. That's it. Okay. Gẹ́gẹ́ bí mo sọ, mi ti dé bẹ́ẹ̀rì, bó mo kà ní Bible, nǹkan tó lè fi fọ́ náà. Wọ́n àtẹ̀yìn ti gbàgbọ́. Nǹkan tí mo dàgbà sí nìyẹn náà, ibi nǹkan tí mo dàgbà. Ẹ kàn gbàgbọ́ nítorí pé wà ń bẹ̀ ni kò ṣe pé torí pé ẹ mọ̀ kó wà ń bẹ̀. Sami ti dé bẹ́ẹ̀ mo gbàgbọ́ báyìí tó wà. gbẹ́tẹ̀ bá débi nǹkan wà tẹ̀sí gbàgbọ́ pé kí ni orí. ẹ mo gbàgbọ́ pé orí because nǹkan tí wọ́n yìn tọ́ sí mi tí mo kà ní bíbélì. wọ́n bèrè wọ́n ṣe yín ni ẹ̀dẹ̀. wọ́n bèrè sà ó dàbí nǹkan tẹ́ tí for example kẹ́ fẹ́ lọ bìkan nìsín ibẹ̀ yẹn ẹ̀ ń gbọ́n pa bẹ̀ yẹn bọ́ èyí tí ì débẹ̀.
bọ́ ẹ ti kà nípa abẹ́rẹ́ kí gbà ṣe ẹ ti kà nínú ìwé bọ́ ẹ ti débẹ̀. bọ́ ẹni tó kọ́ yẹn náà ti máa dé àti débẹ̀ rí àbí. My God sir èmi bó ṣe máa ń sọ̀rọ̀ lọ for long mo ti sọ̀kọ́ tó wà nínú fún yín nǹkan tí mo gbàgbọ́ nìyí. ẹ jẹ́ bí kọ́ṣì kan lọ́wọ́ yín ṣé ẹ gbàgbọ́ nínú fàhálà. èmi ẹ̀sìn bá mọ̀ pé mi lè sọ ń pa ẹ̀sà. ẹ gbàgbọ́ nínú fàhálà ṣé ẹ mọ̀ tó ń jẹ́ fàhálà. èmi ò mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Or is a paradise as well in ancient European religion. So tí Christian bá gbàgbọ́ nínú ọ̀run nínú heaven, tí Muslim gbàgbọ́ nínú heaven, tí Zoroastrian gbàgbọ́ nínú heaven, but tí Christian gbàgbọ́ yẹ pé ọ̀run tó ń ní is for his own personal belief. Tí Muslim gbàgbọ́ yẹ pé ọ̀run tó ń ní is for his personal belief. Ṣé kò yẹ kó fún yín ní sense yìí pé this thing is just an idea. Then kẹ́tọ́ lọ my water is because mi ti bẹ̀ like fat and back. Can you tell me the purpose of life? I enjoy life. Purpose of life. I enjoy the belong. But actually, purpose. With person. Purpose varies with person. Kristi Yorùbá ń sọ̀rọ̀. Èmi kò wá enjoy. Mo lẹ́yìn Kristi ẹ̀ ṣọ́ra yín o. Mo lẹ́yìn Kristi ẹ̀ ṣọ́ra yín o. Kí ni purpose of life? Kí ni reason why tí Ọlọ́run tẹ́ntẹ́lẹ̀ tó fi dá yín sáyé? Ọlọ́run láti wá live náà ni láti wá sìn. Bó ẹ lè sìn níbi tó wà ní. Ibi táyì ti ń lọ ẹ ti ń lọ fà. Ẹ ṣe gan gbogbo ilé ẹ lè kárí. The second question baba second question. ló ṣe ní náà lè sọ̀rọ̀ mo ní àwọn ọ̀rọ̀ tó bẹ́ẹ̀ ní àwọn. ẹ lè sọ̀rọ̀ baba ẹ dúró náà blessed. Ò ṣe ẹ dúró náà ẹ má mú òun tẹ́ kí n bèrè kò ṣáàgùntàn ní àbẹ̀rù h blessed ṣáàgùntàn ní àbẹ̀rù. èmi ò ń ṣe inú méjèèjì o ìbílẹ̀ lè ní o. ẹ ṣeun gan ẹ bàbá gbé wá sókè padà ṣe yìí láìpẹ́ a fẹ́ gbé àgùntàn kan wá sókè ẹ ṣeun. ẹjọ́ mi bèrè kankan ní ẹjọ́. ẹ má wọlé ẹ má bèèrè létà a máa gbé wọn. right time kí n ní. So bàbá wa chief second question yìí mo fẹ́ ẹ bèrè kan náà second question. Ẹ̀sìn méjì tá à ń sọ yìí Muslim àti Christian tá à ń sọ yìí nìsín bẹ́ẹ̀ ṣe sọ ẹni kan ló mú wá láti bọ́ ṣe pé ìrẹ́pítọ́ fi sàpé tó fi sàpé everywhere táwọn èèyàn fi gbà á. Now as ọmọ Yorùbá báwo la ṣe lè ṣe tẹ́ ṣe lè ṣe tó fi máa stand tó fi máa sàpé táwọn ọmọ tó ń bí nìsín. Ìbéèrè kejì ló ní. Ìbéèrè yìí ò clear o mi ò bí èmi nǹkan ni o. Ṣé ẹ understand àbí? Mi ò understand. Okay. So Mr. Addition where? Àbí tí n kàtẹ́ ìbá understand. If anybody to understand you. Èmi ò understand at all. Ẹni pé ẹ̀sìn tí wọ́n ẹ̀sìn Christian yẹn tá a gbà yẹn náà wá gbà wọ́n mú wa àwọn kan ló mú wa. Now àwa tó ń bí nìsín. Báwo la ṣe tẹ́tẹ́ a máa padà sí ẹ̀sìn tí ó jẹ́ tọ́lá báwo la ṣe lè ṣe tó fi máa ṣàkóso padà bó yẹ kó wà ká máa fi ẹ̀sìn tí wọ́n mú wa ká máa filẹ̀. Báwo nìyẹn ṣe jẹ́ question? Bó ṣe jẹ́ question ni ma because ẹ̀yin náà èmi ń béèrè báwo la ṣe lè ṣe tó fi máa stand. Ẹ jọ 1 minute bàbá mi ẹ jọ ẹ ń béèrè question yẹn lọ́wọ́ wa. Bẹ́ẹ̀ni. Ipe ọ̀nà wo la fẹ́ gbé gbà tá a máa fi jẹ́ kí nǹkan táwọn bàbá ńlá ti wá gbélé wa lọ́wọ́ tó yẹ ká máa ṣe tí àwọn èèyàn bíi ti yín báyìí tẹ́ ń bàjẹ́ tẹ́ ń sá fáwọn ọmọ yín pé kán sá fún tẹ́ ń sọ fáwọn ọmọ yín pé kò dáa ẹ wá ń sọ fún wa pé ọ̀nà wo la fẹ́ gbé gbà
láti jẹ́ kí ó di ohun táyé tí à ń tẹ́wọ́ gbà padà ṣebí question yín nìyẹn. bẹ́ẹ̀. Ẹ ṣeun, ìbéèrè ọlọ́gbọ́n náà ni, ìbéèrè ọlọ́gbọ́n ni, ṣùgbọ́n n tí mo máa n tèmi máa sọ nípa bẹ̀ ni wípé tó bá wọ́n ní àwọn tó bá mọ̀ bàjẹ́ kó máa bàjẹ́ lọ, àwọn tó bá dẹ̀ mọ̀ túnṣe kó máa túnṣe. Èmi tí mo wà ń bíbà 35 years mo fi ṣe àgùntàn, mo fi jẹ́ proper àgùntàn. Owó la gùtàn tán ṣe àyíká gùtàn wọn. Níbo ló akí àgùntàn ní yín náà? Ṣé bẹ́ẹ̀ ṣe wà iṣẹ́ kìí ṣàgùntàn ni? Jésù sọ wípé a kò rán mi sí ẹnikẹ́ni bí kò ṣe sí àgùntàn Ísírẹ́lì tó sọnù. Ṣé bá gùntàn ara àwọn àgùntàn Ísírẹ́lì tó sọnù ní yín? Ṣùgbọ́n nísìnyí ní orúkọ Ọlọ́run Olódùmarè ọba tó ní mí, mo gba orúkọ mi, mo yọ ara mi kúrò nínú àgùntàn, the most foolish animal on earth, the most dìdìrín animal. Mo dẹ̀ sọ pé rárá mi ìṣàgùntàn mọ́, mo dẹ̀ kúrò nínú ẹ̀. Gbogbo ìran tó dẹ̀ máa ti ara mi jáde lágbára Olódùmarè wọ́n ti bọ́ nínú ìgbèkùn ẹ̀sìn yẹn. Àwọn ọmọ so díẹ̀díẹ̀ n tó bàjẹ́ ti bàjẹ́, fine, I agree, ṣùgbọ́n n tó bàjẹ́ díẹ̀díẹ̀ àwọn tó gbé sìn wá bá wa náà ọjọ́ kankan ni gbogbo wa gbà náà, ṣebí tì náà àwọn kò gbà. So bọ́lódùmarè ti fún kúrò àwọn wọ̀nyí tó lè mú kírò èmi yìí kúrò nínú religion. Àwọn tó kù Olódùmarè ọ̀nà gbà àṣẹṣe ṣe náà, àwọn ká máa jí èmi lẹ́nu ìgbà tí mo dé mo mọ àwọn tí mo ti yọ kúrò náà tèmi náà ti jí pé inú ìgbèkùn ayé lẹ wà. So ẹ má jẹ́ kó rí fọyín fún yẹn, àwọn ara nǹkan náà là ń ṣe fún yín náà sí pé ẹ̀yin náà bẹ́ẹ̀ ṣe wà bàbá coach, àwọn tó wá gbélé yín lọ́wọ́ yìí irọ́ ni. Ok bàbá mi, ìjẹ́ ti rí kí Hindu ẹni tó ń ṣe India man kó wá máa polongo wá gba Hindu sáyé rẹ̀ ò wá kiri ṣore. Ṣé ti dẹ́n tó ń gbé Shinto wá kó wá sọ fún yín pé gbàǹjo mo gbèdé lọ́fẹ̀ẹ́ ní Shinto àwọn Japan ṣé wá pariwo àṣà wọn fún yín? Ṣé ti rí Buddha kó wá máa pariwo, ṣé rí Chinese kó wá máa pariwo Buddha? Nǹkan fẹ́ẹ̀kì tẹ bá ti rẹ́ni tó bá ti ń náwó lérí nǹkan kò lè ṣe yín láǹfààní. Hindu kò polongo ẹ̀sìn ẹ̀ tó rọ́mọ̀ wípé òun ẹ̀sìn dandan kọ́ ni kẹ́nìbọ̀dì gbà, òun lòun jogún ẹ̀ láàrin àwọn ẹbí òun. Chinese man Buddha làwọn baba ńlá ẹ̀ ń ṣe, ṣé wá polówó bàbá kò ṣe wá máa bá mi sin Buddha o? Irọ́, àwọn Abrahamic religion náà ni wọ́n náwó sí tó fi ń finance wọ́n finance Christianity ló fi di tó dà lẹ́ni. Àwọn kan finance Islam ni, ṣùgbọ́n mo kàn fẹ́ sọ fún yín pé n tó bá jẹ́ gidi tó jẹ́ original tó jẹ́ confam original kò sẹ́ńtà finance ẹ̀, ìwọ ló máa dìde lọ́wọ́. So àwọn fake man-made religion yẹn náà òun náà ń tà fún yín. So náà ládẹ̀ ń bá yín bí Olódùmarè kíró ẹ̀yin náà kẹ́kẹ́ gba ọpọlọ yín pé n tó bá ti ń polówó fún yín lọ́fẹ̀ẹ́ tẹ́ndẹ̀ táwọn kan ń finance ẹ̀ kó máa spread àǹfààní kankan ò sí níbẹ̀ tó máa ṣe yín, ọpọlọ yín ló fẹ́ dè. So bó ṣe rí nìyẹn ṣeun. Okay, thank you very much everyone. Akarogun, Mr. Tinker and Adeseun. Everybody, thank you very much. It's a pleasure meeting you. Ẹ ṣé gan, Ọlọ́run á dàbò àṣẹ ṣé gan. Ẹ ṣeun bàbá mi, thank you. The Saruga, mo rí mẹ́sẹ̀gì ẹ o. Irọ́ lásán Yorùbá level. Èmi ti mọ̀ pé máa lè ní ẹ tipẹ́ mo ti mọ̀ pé òun ṣe Yorùbá. Personal attack, ìyá mi, why personal attack? Kò sí nǹkan tó kàn yín, iṣẹ́ nu yín ni mo fi ń bu ni, ṣé kò lẹ́nu ni, kí ló kàn yín bẹ̀? Ṣé kò lẹ́nu láti reply mi ní èwo ti yín bẹ̀? Ó fún gànà wá bá yín. Ó ní Yorùbá level, bàbá mi ẹ̀wọ̀n nǹkan tó kàn. Ó ní Yorùbá level. Ancestor tó bá. Ẹni sọ̀rọ̀ ẹjọ́ ẹ ṣe gan. Sherry, mo rí mẹ́sẹ̀gì tí SRA tó sọ sísàlẹ̀. Ẹ fi ẹ má bínú òun ẹ̀ṣẹ̀ dé ni o, ẹ fi mẹ́sẹ̀gì tẹ́lẹ̀ kọ́ sísàlẹ̀ ẹ rí níbẹ̀. Ẹjọ́ kí àdírẹ́sì ẹjọ́ torí Ọlọ́run ẹjọ́ mo fọlọ́n bẹ̀ mo fi Olódùmarè pè ní ẹjọ́. Èmi ò like ká máa discuss chat. The thing is tẹ bá ní pé Yorùbá level nǹkan tẹ́ ń tọ́ àti sọ ní pé kí ló mean by Yorùbá level? Nǹkan tẹ́ insinuate ní pé Yorùbá and liars, Yoruba are inferior. Nǹkan tó mean nìyẹn. So tẹ bá dé pé Yorùbá level you insult anybody here, you are insulting yourself unless you are a Fulani guy. European ni o. Yoruba, I'm from Ile. Shut the F up. European ni. Àwọn bastards tá à ń sọ náà nìyẹn.
àwọn ọmọ àlè tó wà láàrin wa nìyẹn so. bàbá ẹ jẹ́ ká ní èmi fẹ́ there should not be personal attack please. ẹ ní sùúrù kìíní mo bọ̀. Baba, me, I did not insult nobody now. Why are they angry? They will always be angry. You cannot do otherwise. They will be angry. I always said Yoruba level. Am I insulting the Yoruba people? bàbá Karogun ṣẹ́rí gbogbo kan What do you mean, sir? ṣẹ́rí kí bọ̀bọ̀ yìí kó bú mi ẹ mọ̀ pé mi ò ní kẹ́ gbé kalẹ̀ kó bú mi personally I don't mind ó ti bú mi rí Mama, ẹ má bínú mi ò bí bínú. o bá wí SRA Karogun tí SRA gan bá máa sọ̀rọ̀ níbí ìbẹ̀ lálẹ́ ẹ má bínú mo máa excuse yín I won't take that ẹ má bínú. ẹ jẹ́ ká move on ẹjọ́. Kí ló dé tẹ drop SRA sir? Ọmọlẹ́yìn Kristi ká move on kí wọ́n lọ yanjú kí ni wọ́n ní back channel wọn. You know ìgbà kan wà tí ancestor lókè àbí. ẹni sùúrù ìṣẹ́jú kan àwọn tẹ̀ padà nìyẹn. kì í ṣe èmi ò Kristi ẹ ṣe sùúrù ẹ ti fẹ́ máa da Karogun I'm so happy pé ẹ drop ọ̀bọ yẹn mo fẹ́ wá gbé ṣépè mo ṣe wá. Because it is impossible kó pèrè ẹni ọmọ Yorùbá kó má pé irọ́ lásán Yorùbá lè níbo nìyẹn. ẹ jẹ́ ká tẹ̀síwájú bọ́ tó bá ti wá sókè máa gbé ṣépè ayé. so ẹ ní sùúrù èmi mo move everybody down ẹ má accept SRA guy ó dẹ̀ pé ṣe auto accept ní kíní ìwà ni because àwọn èèyàn kàn mú ẹ ní sùúrù ẹ yẹ kí n lọ wá sí kí n lọ change settings yẹn ó dẹ̀ pé auto accept ní kíní ìwà ancestor ẹ lè send request padà ancestor báwọn ṣe ń change kíní auto accept ẹ jọ bàbá dé ṣeun ṣe wọ́n máa ń change auto accept. Mi ò mọ̀ o. Okay. Adeleke send request no mo fẹ́ bóyá auto accept ló wà Adeleke send request. Okay, settings. Auto ló wà. Let's click on this. Auto accept ló wà automatically. Bàbá mi àkàrà auto accept ló wà. Auto accept ló wà nǹkan tó ń fa gbogbo ènìyàn SRA gàfin wá sókè. Ẹjọ́ ta ló kọ́kọ́ sí auto accept. Ta ló mọ̀ wọ́n yín change nǹkan tá a ṣe purpose àfiwá ẹ ti fẹ́ dì ní SRA guy ló máa láyé SRA guy mọ́kà báyìí. Báwo mo ṣe lè change kìíní ẹjọ́ mo lè stop live kí n ká tún bẹ̀rẹ̀ o. Èmi gan tí wàá mọ bí ẹ ṣe lè ṣe settings yẹn. Okay, mo ti rí. All right. Mo ti rí auto accept ló wà under allow guest request prioritize request from okay share recordings with guest share recordings àwọn nonsense mo kàn tiẹ̀ wá fi sí share recording with guest. Okay ó ti wà okay báyìí kò ń ṣe auto accept mọ́ now ẹ jẹ́ ká ní conversation now ṣe rí tẹ́ bá fẹ́ ní SRA guy àti ancestor mo dé ọ̀pọ̀ SRA guy because nǹkan tí ancestor ṣe wọ́n right to be sincere nǹkan tí SRA guy ẹ̀ ń ṣe nǹkan tí mi gan lè gbé SRA guy ṣe pé mi ẹ̀ ń pè mo wà in my emotions so yẹn but mo ti ń try láti watch mo ṣe máa react sí àwọn certain things ṣe yẹn because end goal gangan ní kókó reason ta fi wà ń bí conversation ta fẹ́ ní brotherhood laughter àwọn nǹkan bẹ́ẹ̀ ta fẹ́ ní ó wà important so ìwé SRA gan tó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ẹ jọ̀ọ́ ẹ bá mi lọ rí ẹ̀mú kàbá
so kò ní ìdí ká address ẹ̀ lórí stage a kò lè address ẹ̀ briefly ká ní pé nǹkan tó ń pé kó irú nǹkan tó ṣe ancestor yẹn má fẹ́ ṣe dáadáa má jẹ́ ká ancestor kàn wọnú ẹ̀ dáadáa so kàn pour emotion then we move on but nǹkan tí ancestor ṣe pé kí wọ́n kàn dá mo grant request ancestor mo ṣe mú fẹ́ dáadáa sáré guy sí ẹ má gbé sáré guy wá sókè báyìí mo ṣe mú fẹ́ sáré guy wá sí ìsàlẹ̀ because why would you do that even at the beginning ìyàwó yẹn she was very nice to you, called you out, you laughed together, you say sorry, and she said let's move on, but you still did the same thing, which does not make sense as a young guy. In Kotoshi, it will make sense at all because at least that person you're talking to is your elder, regardless of anything. So, Omola Christy, we are going to move on. Yeah. Ancestor nǹkan. Mo lè sọ sí nǹkan tẹ́ sọ yẹn jọ. Mo kàn imagine pé tó bá jẹ́ pé Europe ló wà, like ó ń sọ̀rọ̀ sí ancestors wọn bẹ́ẹ̀, and you are even part of them tó ń sọ̀rọ̀ sí ancestors wọn bẹ́ẹ̀ or your race. Ṣé o mọ nǹkan tí wọ́n máa ṣe fún ẹ? Deportation. Even àwọn Arab town rò pé these people pé wọ́n were civilized too. So our people ní kó má ṣe ẹ̀sìn tó fẹ́ ṣe nǹkan tá a dẹ̀ ń sọ náà nìyẹn because if you are a Christian you'll be thinking like Europeans, tó bá jẹ́ Muslim àwọn bí àwọn Arab ló ṣe máa ronú nǹkan tá à ń sọ nìyẹn. Ó lè jẹ́ ọkọ kó máa sọ̀rọ̀ sílé ẹ̀ kò possible. Even kó wá gba ẹ̀sìn wọ́n gbẹ̀sìn náà ní Europe now wọ́n ṣe máa sọ̀rọ̀ sáwọn ancestors wọn wọ́n fi àyè ancestors wọn sílẹ̀. Nobody can insult their ancestors. Bí wọ́n ṣe Christianity tó you can never. So why táwa ṣe wá ń ṣe báyìí ó dùn mí o. Ọmọlẹ́yìn Kristi bàbá mi ẹ̀mí comment. ẹ ṣe now àti máa ń darí. tá bá ti lọ tá bá ti bọ̀ tó bá ti ṣe Christian ló sọ̀rọ̀ ẹ máa sọ pé ó ń bú ancestor. tá bá ti lọ tá bá ti bọ̀ tó bá ti Mùsùlùmí ló ń sọ̀rọ̀ ẹ máa ló ń bú ancestor. Kódà gan on a neutral ground ẹ máa sọ pé ó ń bú ancestor. Ó sọ pé irọ́ lásán ó dẹ̀ fi Yorùbá level sí. Now, is that why we should be very is that not derogatory? Ẹni sùúrù. But ìgbà tẹ́ máa mú lọ tẹ́ máa bọ̀ báyìí ẹni sùúrù bàbá nǹkan tẹ́ ẹ̀ sọ yẹn gan ẹ̀yin gan ẹ ti ń wà derogatory. Ṣẹ́rí personal attack mi ò láìkẹ́. Nǹkan tó sọ ni mo repeat pé èmi ò tí ì rí pé ẹ̀yin gan ẹ ti ń support ẹ̀ mi ò dẹ̀ fẹ́ get my emotion because ibi tá a ṣe ń lọ lálẹ́ jìnnà. Ṣé yẹn now nǹkan tí bá wá bá yín nílé ṣe yẹ yín your own father your own mother ṣe yẹ yín. kò dárúkọ father kò dárúkọ mọ ibi tí mo ti mọ́rọ̀ nìyẹn kò dárúkọ father kò dárúkọ mother. ó dárúkọ dáadáa Yorùbá nìkan ló dárúkọ. ó dárúkọ tó wá sí ju mother lọ ṣe yẹ yín. ó dárúkọ Yorùbá. Yorùbá tó dárúkọ ó worst kó dárúkọ mother lọ because when they said your ancestor. He didn't say ancestor. He said Yoruba. Use Yoruba. Who are the Yoruba people? That's a race. That is a race. Race ni Yoruba. Okay. Ẹ dúró Ọmọlẹ́yìn Kristi. So ẹ̀yin náà support as Yoruba man. Kí ẹ̀yin gangan. Mi ò sọ pé nǹkan tó ṣe dáa. Ẹ má ṣe mi gbọ́. Mi ò sọ pé nǹkan. Ẹ̀yin kan tẹ́yin sọ ní pé kò jẹ́ carry out. Ó jẹ́ kí n sọ nǹkan tí mo fẹ́ sọ. Ẹ jẹ́ kí n sọ nǹkan tí mo fẹ́. Ẹ jẹ́ ká tó move on. Ẹ jẹ́ kí wọ́n rí wá react. Ẹni tó fẹ́ wá react kó wá react lókè. Ẹ sáré gà máa bọ̀. Ẹ jẹ́ kí n send àwọn tó máa. Ẹ̀yin gan ẹ̀yin support nonsense. Èyàn sọ fún wa wípé ẹ jẹ́ kí n mú point mi. Ẹ jẹ́ kí n mú point mi. Èmi ti gbá àwọn èèyàn wá sókè. Mo fẹ́ calm everything down ká move on nísìnyí. You see, Teba leave room for personal support. You just want to make it. Ọmọlẹ́yìn Kristi ẹjọ gbẹnu sàn. Mo ti gbẹnu sọ̀hún. Ẹnu ẹ mọ́jọ́ ẹnu mi lọ ni. Now this is it. Ṣẹ́rí
mo máa sábà ń sọ kí nìkan bá ti wá sí láìfún yín wípé ìyàtọ̀ máa ń wà láàárín ọmọ kóòtù òjìire àti ọmọ àlè ilẹ̀ kóòtù òjìire ẹ̀mọ̀ kí n máa sábà make a statement kan wípé ará ilẹ̀ Yorùbá wà àti ọmọ ilẹ̀ Yorùbá wà now ṣe rí nínú statement ó lẹ ti máa mọ ẹni tó jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá àti ẹni tó wá gbé nílẹ̀ Yorùbá ará Ìbàdàn wà ọmọ Ìbàdàn wà ará Ọ̀ṣun wà ọmọ Ọ̀ṣun wà ṣe ríro èèyàn bíi ọmọlẹ́yàgùn tàbí kí ló porúkọ rẹ̀ tó lè máa support kéèyàn kan máa búrẹ́sì ẹ̀ kó máa bú ẹni ó sọ pé irọ́ lásán Yorùbá level Yorùbá tó fi sí ẹ lásán gan ṣé kò ti pé bàbá àtìyá tẹ́yìn bá jẹ́ ọmọkọ́lẹ̀ Yorùbá sà Mr. ọmọlẹ́yàgùn tán tẹ́yìn bá jẹ́ ọmọkọ́lẹ̀ Yorùbá bó ṣe dárúkọ Yorùbá yẹn sà ṣé kò tí bọ́ bàbá àtìyá yẹn àti fọ́fọ́ padà sí yín ẹ jẹ́ ká máa fi làákàyè sí nǹkan tábà ń ṣe náà ẹ jẹ́ ká máa fi làákàyè sí it doesn't make any sense. This is the same thing. It's a pandemic and a disease. Mr. Man, I think you need to start thinking with your brain right now. tó bá ti so ancestor. ṣé bí Yorùbá làwọn ancestors wà. I will look at it in another angle. But when everything you say ancestor, that's the issue I'm making, and I know what I'm saying. Race, okay, I can take it. But because you want to show that you only keep the song, but you should know when they mention race and when they mention ancestors. You are not more Yoruba than I am too. You are not more Yoruba than I am. How sure are you that I'm not more Yoruba than you are? 101%. Because if you can hold on, if you can accept someone insulting your race and calling your race oniro, I didn't say ancestor, but you always say ancestor because that is the key. I don't like doing this, but I will tell you this one categorically. But ya wèrè sir. Ìwọ ló kọ́kọ́ fún mi l'example wèrè ọ̀dẹ̀. Christian, ẹ jẹ́ fún mi 10 seconds ẹ jẹ́ fún 10 seconds. Tí n bá ní wípé irọ́ lásán Arab level clear kí mo mean. Now very good question. Ibi tó yẹ ká ti bẹ̀rẹ̀ nìyẹn tó bá ní irọ́ lásán Arab level you mean that the Arabians have told us lies. So that's how I interpreted it. Yeah, okay, cool. All right. Tí n bá ní ibola agbolé nílẹ̀ Yorùbá. Agbolé mi nílẹ̀ Yorùbá yìí tó àwọn ilẹ̀ Yorùbá ní agbolé kan àbí ìlú mi. Àwọn eléyìí Mr. Tinka àwọn eléyìí ara lè Yorùbá ni wọ́n wọ́n ṣe ẹjọ́ ní sùúrù fún mi ẹjọ́ ibo ni agbolé ní ìbílẹ̀ tí wọ́n ìbílẹ̀ agbolé yín. Agbolé mi ọmọ Ọ̀ṣun ni mi I won't go interior ọmọ Ọ̀ṣun state ni mi bóyá Iléṣà ni o bóyá Ẹdẹ ni o I will not go for security place. tí mo bá ní wípé irọ́ lásán Iléṣà level kí ló mean. Now bí mo ṣe ti Arab that means àwọn ọmọ Iléṣà máa ń parọ́ but that does not mean àwọn ancestor wọn àwọn Ìbàdàn tó bá kiri àwọn débì kan wọ́n ní kó bá ṣe máa sọ. Mr. ọmọlẹ́yìn Jésù honest. I am very honest. Honest. I'm sorry. I am very honest. Any suru sir, I actually respect you a lot, but honest. I am being honest. ọmọlẹ́yìn Kristi ẹ̀jọ̀ fún ẹ̀gbọ́n tí Christianity ń kọ́ wọn náà nìyẹn. You see, you have a beef against Christianity. That's okay. I don't have a problem with that. You said, hold on. Ejo sir, Mr. Jibosha. If you insult me, I'll insult you. But you know, farabalẹ̀. Tí mo wà for over 30 years. Tí mo tún ṣe pastor nú ẹ, tí mo tún lọ sí Bible school. Ajibose, mo ń gbọ́ ti yín, but I don't want to speak to that man. ẹjọ má bínú ọmọlẹ́yìn Kristi ẹjọ mo fẹ́ bí nílẹ̀ ìbéèrè bẹ́ẹ̀ ṣe wà yìí tẹ́ bá wà ní bóyá inú ball flight kan ball craft kan tó wà lókè tẹ́ wá rí Jerusalem ní ẹ̀gbọ́n. ẹjọ kí ni 5 minutes péré mo fún wa o we are going back. Yorùbá ní ẹgbẹ́ ọ wá fún yín àti ọkàn ìfúnpá Yorùbá rè o ilẹ̀ Jerusalem rè o àdúró kan ló wà ní ọwọ́ yín o ẹ gbọ́dọ̀ jù sí àìdá ilẹ̀ Jerusalem àbí ilẹ̀ Yorùbá ibo lẹ máa jù sí. Nobody gives me one and I won't take it. Kí n pa àwọn kan run torí wọn kì í ṣe ọmọlẹ́yìn Kristi ẹ ṣáà ń gbọ́ mi. ẹni sùúrù tí n bá gbọ́ yín yé. ẹni sùúrù mú gbọ́ yín.
tí má gbọ́ yín yé ẹ wà lókè ẹni ẹ̀yin àdó kan wà lọ́wọ́ mi tó lè palẹ̀ run, is that right? bẹ́ẹ̀ni wọ́n wá ní kí n mú ibi tí mo fẹ́ parun wọ́n ní kí n mú ibi tí mo fẹ́ parun ṣé ilẹ̀ Israel àbí ilẹ̀ Yorùbá? ẹ̀yin dẹ̀kẹ́ rí ọmọ Yorùbá ní ẹ̀dẹ̀ wà lókè. ẹni sùúrù sà ẹni sùúrù ẹ jẹ́ ká gbọ́ra wáyé ẹ jẹ́ ká ní àdó kan wà lọ́wọ́ wọn fún mi ládò wọ́n wá ní kí n mú ibi tí mo fẹ́ parun ilẹ̀ Yorùbá àbí Israel? Olóòwò ti yé mi àti ó ti yé mi gbogbo yẹn ti yé mi wọ́n á ní kí n mú bí kan A ilẹ̀ Yorùbá B ilẹ̀ Israel ibo ni kí n jù sí, is that not what you are asking? ẹ̀yin dẹ̀ jẹ́ ọmọ Yorùbá. ṣé question yín nìyẹn ẹ fi bóyá mi ò kí n ṣe ọmọ Yorùbá bóyá mo. ẹ̀yin dẹ̀ jẹ́ ọmọ Yorùbá yẹn ibo lè máa jù sí. No, that option can never come in real life. It can never. Bí mo join military gan, Nigeria máa need ogun. Mr. Jibosha, ẹ jẹ́ kí n help question yẹn, mo ti bèrè question yẹn rí, ẹ jẹ́ kí n help question yẹn. Okay now, Mr. Ọmọye Christy. So, ẹ jẹ́ kí n help question yẹn, Mr. Jibosha. Ẹni sùúrù gbogbo ni. Ẹ bèrè question yìí, we want to move on, please. Ó yá ẹ bèrè question yìí ká move on. Ẹ bèrè question yẹn tó fẹ́ bèrè question. Ẹ bèrè question tó fẹ́ bèrè. Kẹ́nìkan bèrè kí wọ́n máa sọ̀rọ̀ nígbà lórí. Bẹ́ẹ̀ni. Ọmọ Yorùbá ní ọmọ lẹ́kọ̀ọ́ ọmọ Nàìjíríà ní ilẹ̀ ṣẹ́ẹ̀dì wà ní ilẹ̀ Yorùbá wà lọ́wọ́ ẹ̀dẹ̀ wà lókè wọ́n ní fẹ́ ju àdókòwò kan síbẹ̀ tó lè pàlú kọrùn ẹ̀yin dẹ̀ jẹ́ ọmọ Yorùbá ibo lè máa ju kan sí ibo lè máa ju àdókòwò yẹn sí. Ok, ẹ jẹ́ kí tí wàá mú wá bá yín ẹ jẹ́ kí wàá mú bá yín náà kọ́ sọ pé mo ní kò lè ṣẹlẹ̀ so I don't even crack my head on that kind of a thing. Then ká wá sọ pé ó tiẹ̀ ṣẹlẹ̀ wọ́n sọ pé wọ́n fún mi ní àdó olóró wọ́n sọ pé ilẹ̀ Yorùbá ni A ilẹ̀ Israel ni B ilẹ̀ àwọn Arabu Muslim ò ní C. I will not throw it in either of them. That's all. Ẹ jẹ́ ká move on. Ṣé ọmọlẹ́yìn kì í ṣe ẹ jẹ́ ká èmi mo move everybody lọ́nà pé kí ni ẹ ti wà ráúdì àfẹ́ wà structure more like ibi yóò ṣe fún gas schools but there are sometimes you gbọ́dọ̀ allow ẹ̀ ọmọlẹ́yìn kì í ṣe disappoint me to be sincere because as elder ṣe irú young guy like SRE guy tó make ṣe èyí tó bá sọ pé àkàrà ogun irọ́ level ó sọ pé mo ń parọ́ nìyẹn now téèyàn bá sọ pé ẹ̀gbá àti irọ́ level that means pé ó sọ fún mi wípé the foundation of what make me an Egba man an identity is all based on lies. So it's not that's the misinterpreted. Ó sọ pé àwọn Egba àwọn ló sọ. No, the foundation of my identity. That is what he's saying. And the things to fi bá wọn yàn nú kanipo wala Fulani ti wá bí lẹ́ni Fulani. He said something similar. We don't get angry. Adéṣe mo parọ́. Ìtọ́tún worst. Ìtọ́tún sọ worst ni kí ló tẹ̀ tún sọ náà. Ó sọ pé ẹrú ni gbogbo àwọn ancestor wa. Nípa àwọn ló kọ́ àwa lẹ́rú. We don't get angry. Why we don't get angry? Because he's a Fulani man. But why we get angry? Why ancestors get angry or people get angry? More control because me ò fẹ́ allow this space. So it's basically he is coming from a Yoruba, I can say a bastard. So he's coming from our brother, telling us that our own ancestors, his own fathers, his own progenitors are stupid. And you are making any and you are making 30 seconds. Now, as an elderly man, regardless of your religion, they tell you that you're Yoruba. The best thing is what you do is uncalled for. So you're not supposed to do that. You can say ancestor, you are a liar. You don't ancestor advocate. I'm saying call her personal, but you don't have to do that. So then we move on. That is an elder. Be elder she man she. Now you trying to justify that means that you are happy on him causing his own ancestor. In kote mi ri niyen now. Now that is why I let people to talk. Normally I'm okay mi o kin se be. So ẹ sọ yin. Ẹ ṣe tẹ́ fún mi lọ́rọ̀ sọ. And now again, ó bọ́ sápò bò nìyí. Èmi ò rí bí pé
ó ń bú àwọn ancestor, and ibi ancestor tó gbà wọlé yẹn, people have always used ancestor. Can we treat things without mentioning ancestor? Then tí ó bá bọ́ sápò ìbínú everybody, èmi sọ pé ẹ má bínú, òun náà dẹ̀ ti kọ sínú comment pé ẹ má bínú, ẹ jẹ́ ká fò òun náà kó má kọ Yorùbá level mọ́ tó bá ti lo statement ẹ̀ parí. Apology yẹn vocal kó ẹgbẹ́ wá sóyè kó wá ṣe vocal. Number 2, ṣẹ́rí justification yìí ó ṣe wrong. Ó dẹ̀ mo dẹ̀ wà disappointed bí mo ṣe máa ń sọ pé okay àwọn èèyàn ẹ wà different from what the Christians mo ti máa ń meet because you are mostly truthful, not every time. But now if somebody ẹ sọ pé what is Jesus without Christian? I mean, what is Christianity without Jesus? Even what is David? If somebody says, Christian, that means they are talking about even foundation of Christian, which is Jacob. So you cannot say, come on, Libya ancestor. That means, takia Christian if one, which does not make sense. Gaslighting as an elder, needed. Now, as a guy, you need to apologize to everybody, your race, and apologize to ancestor directly. Then we move on. If you're coming up, if you're not doing that, I may even block yourself. Normally, I send invite to you every time, but when they send invite to you, you have to apologize to your race and ancestor advocate. Okay, she should come up and I'll apologize to her, and I'll apologize to everybody. But I just believe that you guys have twisted my words, but it's fine. Ejo, Emma Binu, sir, Emma Binu, ma. Ancestors, Emma Binu. So sorry. Ancestors, you made out. You was offended. This is no vex. Emma Binu, Ejo. But, okay, fine. No vex, sir. Don't make any justification. Ancestors, Emma Binu. Not even here. And you have been offending that lady for a long time. She is in the comments. She's in the comments. Ancestor, Emma Binu. Ancestor, go. Multi-check on Sunday. Ancestor today, go on. They don't take Binu Bay. Ẹ jọ̀ọ́ mo kí gbogbo ilé ẹ jẹ́ sáré make one statement. Mo tan fóònù méjì. Mo máa padà drop ẹ máa gbé mi padà kan sí tọ́kì mi ò gbádùn. Nǹkan ẹ̀kọ́ tí mo kàn fẹ́ ká mọ̀ mo kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí látòrí yóò sì dé èmi náà kíra mi. Ṣé rí mo kàn fẹ́ sọ̀rọ̀ kan tó dàbí kan tí bọ̀bọ̀ ẹ sáré bá sọ kò ní máa dùn wá mọ́. SRA guy Igbo boy ni àwọn Igbo tó ń claim pé àwọn wá láti Ilé Ifẹ̀ yẹn àwọn yẹn ni so ẹ má kẹ́ni tí SRA guy bá sọ ẹ má kó ṣe kínní they are the Igbo that claim Ilé Ifẹ̀ so òun ni. My son name is Falope if you want to know. Did you get that? I don't need to know that I'm a Yoruba guy. Abdullah does not mean they it's fine if you choose not to believe, but I've told you my name. It's fine. I'm a Yoruba from Ile Ife. Take it or leave it. It's fine. Not me. Èmi kò fẹ́ káwọn ará Lemon. The SRA guy, you are the first Igbo man from Ile Ife. Yes, so. Obìnrin yín fẹ́. Ìsàlẹ̀ Àgbàrá. Ìsàlẹ̀ Àgbàrá ọ̀ṣàgbọ́lé. Kí lórúkọ agbólé yín? Kí lóríkì yín? So, ancestor Abodege is coming. Baba, let bring ancestors. Let's discuss. I will apologize to her. Yeah, so you have to apologize to her, and I never heard you apologize to everybody. Not everybody, even your progenitors, your ancestors, your fathers. Your ancestors. How about everyone? No, you haven't now. Okay, ma binu Ejo from my heart of hearts. No, I'm a Christian. I believe in. Can we just? You are still talking about your belief. What do I mean, boy? You go, oh my God, Jerusalem law. I only believe in Jesus. I don't have issues with the Yoruba people. You cannot mention your ancestor name, just their name, or just say my ancestor. You cannot. It's difficult for you as a Christian. No, we give our ancestors. They actually give their life to Christ. So I don't need to start talking about that. My father gave his life to Christ. His mother started. Look at Mufeso statement. This is the future of our people. The future you guys are building for us.
The example is SRE guy. SRE guy thinks mentioning his own ancestor name will lead him to hellfire. And we said, this is the leader of tomorrow. Can you imagine? Baba Karogun, please, can we let his belief lie? Please. No, he has apologized. Kí lẹ tún fẹ́ kó ṣe? No, ancestor. No, come mention ancestor. He ridicules our ancestor. He has to say, mention okay, Mr. SRA, I think you can. Tó bá ti lè ṣe believe, tó bá ti lè ṣe SRA ìwọ̀n kàbá. That means ẹ̀yin alálẹ̀ ẹ má bínú o, ẹ jọ̀ọ́ o. Just say it. Look at our future. Our future is not bright at all. Our future Yoruba. You got to share one day Yoruba. Sorry, sir, I have a question. Why can't we be Yorubas and still give our life to Christ Jesus? Only Jesus Christ told us he can save us. SRA just say ẹ̀yin Yorùbá àwa Yorùbá ẹ má bínú simple. Àbí ẹ̀yin Yorùbá ẹ má bínú àbáwa Yorùbá ẹ má bínú simple. Our Yorùbá ẹ má bínú sí mi. It's from my heart of hearts. Thank you. No, nǹkan tá a fẹ́ kọ́ nìyẹn. Ancestors wa ló sọ̀rọ̀ sí. Ó sọ pé ẹ̀yin ancestors wa ẹ̀yin alálẹ̀ ẹ má bínú. Simple. So, ẹ ká move on. Ẹ bá mi drop ancestor. SRE ṣé o ti mú evidence wá lè ní o. Bàbá fada rè bọ̀bọ̀ yìí ó fẹ́ máa bí èmi mi ìfẹ́ pè mọ́dà fọ́kà. O lè rí evidence yẹn. Nǹkan tó ṣe lálẹ́ ó dẹ̀ wà bí mi nù gọ̀ṣá. Mi ò sí. Tọrọ àforíjì náà bàbá mi. Ẹjọ́ bàbá ẹjọ́. Ẹ jẹ́ kí wọn kankan fẹ́ pẹ̀ sọ. Ó ti tọrọ àforíjì. Èmi ò gbọ́ kò sọ náà. Kò tí ì sọ náà. At all. I said, It's not ẹ̀yin. If you say ẹ̀yin Yoruba, like you are not part of us. Ancestors what do you want me to say? sí. Our Yoruba ancestors wà ló sọ̀rọ̀ sí. I've apologized to Yorubas. Ẹ̀yin Yoruba. You apologize to our ancestors. But I said our Yoruba ẹ má bínú sí wa. I've apologized. What else do you want me to say? No. You said my ancestor. Àwọn baba àwọn alálẹ̀. You mentioned alálẹ̀. Alálẹ̀ Yoruba ẹ má bínú. What is the meaning of alálẹ̀? What is the meaning of alálẹ̀? You just mentioned alálẹ̀. I need to know what I'm talking about, sir. So, gbọ́ Yorùbá láyé ẹ. Mo nǹkan tó ń já lálẹ̀ and you are a grown man. I've apologized. Can we just move on? Please bring my bros up. You don't accept the apology. You have to mention the ancestors of Yoruba. I apologize. Then we move on. We can say it in English. We can accept that. So what do you want me to say in English? Say the ancestor Yoruba, our ancestor. I apologize for my statement. Then we move on. I've said it uncountable times. I apologize. Not you apologize. The ancestor of Yoruba, I apologize. Our ancestors. To the Yorubas, I apologize. Jesus Christ is the principalities. I am the head of all principalities. And I'm not scared to say. Drop a boy. Don't. I'm like Chris Emma Boloki. I continue. Àwọn ọmọ àlẹ́ tẹ́ ń breed ilẹ̀ Yorùbá nìyí o. Ṣé future ẹbí sùúrù adéṣeun ẹjọ ṣé future tẹ́ fẹ́ nílẹ̀ Yorùbá nílé future àwọn ilé máa dìdí tẹ́ Yorùbá dé wọ́n á dìdí wíìlì wọ́n á wíìlì gbogbo ilẹ̀ wọn wọ́n á wíìlì fún yìnbó ni they can't survive it. Ẹ wo future ẹ wo tó ń breed ẹ wo ọmọ tá ń train ẹ wo example is a young guy ancestral guy is a very young guy. Look the future of your generation. Look what you're training. Look. Future what bright by. Are we not in automated extinction with this kind of people? I knew wow. Me. Ever get me on emotion tonight? There's something me like emotions. Wow. He's a young guy, and he's a young guy. He's going to give birth and train a child. Look at this guy. If he train a child,
Imagine that child. If this guy is like this. nígbà fún wọn náà. Nǹkan ti ṣe wá o. He's even reluctant to mention his own ancestor name. A máa rescue wọn náà. Nǹkan tí àkàrà nǹkan tẹ̀mí ń sọ tí mo máa ń sọ all the time nìyẹn. Ṣẹ̀rí táwọn èèyàn bá wà tí wọ́n lè preserve culture, tí wọ́n lè preserve orúkọ wọn gan, wọ́n lè preserve history, wọ́n lè preserve ilẹ̀ tí wọ́n gbé fún wọn, wọ́n lè preserve throne káwọn ancestors wọ́n gbé fún wọn, wọ́n lè preserve even myth, common myth, wọ́n lè preserve it. In the sense that irú SRA nsìn kò lè mention àwọn ancestors asán, wọ́n fún àwọn ọmọ orúkọ Yorùbá, wọ́n lè fún. So tí yóò bá lè ṣe yẹn, those are the fundamentals. Tí yóò bá lè ṣe nǹkan tó wà fundamental to them, báwo náà ṣe máa lè ṣe nǹkan tó wà more complex? That's why tí wọ́n lè even say wọ́n lè preserve life. Wọ́n lè preserve life wọn fúnra wọn. Fúlàní ń pa Yorùbá nílẹ̀ Yorùbá nítorí gutted religion tó ń pè ní Islam. Wọ́n lè ṣe anything láti preserve life ara wọn láti exist ilé ayé. Ilẹ̀ ń sìn wọ́n ti ń gbalẹ̀ lọ́wọ́ wọn lọ, so wọ́n lè preserve ilẹ̀ gan. Ṣé ẹni tí ò tẹ̀ lè preserve orúkọ? Kí ló wà nínú pé wọ́n fún ẹ lórúkọ Adélékè kó dẹ̀ bímọ kó fún ọmọ ní Adéwùmí? Simple. You can't do that. Ṣé ìwọ ni wàá lọ build complex society? Ṣé ìwọ ni wàá build the bridge? Ẹni tí ò lè build nǹkan tó simple tí wọ́n ti create already, template ti wà kó kàn máa transfer ẹ̀ lọ. O ò lè ṣe yẹn. You cannot transfer anything tó ń gbé fún ẹ on a platter of gold. Ṣé ìwọ ni wàá lọ wá ṣe nuclear weapon? Ṣé ìwọ ni wàá send èèyàn to the moon? They can't do it. It's impossible. That is why tẹ́rí Yorùbá society tó ṣe bó ṣe rí tó dàbí ipò wọn stock ní 14th century àbí ṣe 10th century of the common era tí gbogbo ẹ̀kan rí jágajàga jágbágungbàgun, because nǹkan tó simple tó yẹ ká àwọn èèyàn kò yẹ kán ẹ̀ṣẹ̀ máa sọ fún èèyàn kó preserve nǹkan tó wà fundamental ìṣẹ̀ṣe ẹ̀. Wọn ní láti máa sọ fún a group of people tó wà rational tó wà reasonable, wọn ní láti preach yẹn fún wọn, wọ́n ti kọjá ìyẹn. Nǹkan tó ń focus is nation building, but èèyàn tí ò lè preserve anything, tí ò lè build nǹkan tó ń gbé fún kó transfer it to the next generation, báwo ni ìyẹn ṣe máa ṣe? So nǹkan tá à ń sọ fún wọn nìyẹn, but wọn I don't know, maybe it's the problem of the mind. Well, actually it is. Problem ta ní is the problem of the mind and consciousness. We don't have consciousness ta ní, wọ́n ti falsify. Our consciousness has been falsified. Nǹkan tá a fi ń behave, a ṣe ń behave nìyẹn. Because that, you know, nǹkan problem ti wà pẹ̀lú mind wa. Our problem, fundamental problem that I need in Yoruba is a problem of the mind. But what I need when it comes to, like, you know, material resources, I need, but mental resources don't lack. We don't have mental resource. You know, báwo ni èèyàn ṣe máa wọ́n ní kó mention orúkọ àwọn ancestors, you can't even do that. Ṣé yẹn ló wá máa ṣe irú àwọn èèyàn báyẹn ni tóyìnbó bá dé ó máa gbé ogbólẹ̀ Yorùbá fún òyìnbó ni? Why? Because saviour òyìnbó ni. The same thing pẹ̀lú àwọn Muslims. Àwọn ọmọ Yorùbá máa sọ fún yín pé tí ilẹ̀ Yorùbá àtàwọn Arab tó bá jà àwọn máa support Arab against ilẹ̀. Why? Kò ṣe pé ó dé ọ̀dọ̀ àwọn kò dé Saudi Arabia rí o, kò mọ̀ bóyá àwọn Arab wà ní sí òun, because ó believe nítorí pé prophet wọ́n tà fún tí ó exist tí wọ́n gbé lé lọ́wọ́ nítorí kó wá láti Saudi Arabia, vicariously ó máa empathize, ó máa sympathize with their cause. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ woru brainwashing yẹn. So bó ṣe wà nìyẹn. So ìgbà tí ó ń bèèrè lẹ́ẹ̀kan pé ṣé yóò lè jẹ́ Yorùbá kó jẹ́ Christian, no, you cannot be, because tó bá jẹ́ Yorùbá tó bá jẹ́ Christian ó ti ní double consciousness nìyẹn. Àwọn tó bá dẹ̀ ti ní double consciousness wọ́n wà dangerous to ilẹ̀ Yorùbá. You have to have Yorùbá ìṣẹ̀ṣe consciousness. That's it, one consciousness gbọ́dọ̀ ní. Ìyẹn míì pé o jẹ́ Yorùbá o dẹ̀ ní one Yorùbá consciousness pé kó máa báyàn jà kiri, kó máa bá ẹni tó bá jẹ́ òyìnbó tó jẹ́ Christian or Muslim tó jẹ́ òyìnbó tó jẹ́ Arab. No, nǹkan tá à ń sọ ni pé ìwọ kó wà well situated, kó stand on your square, which is ìṣẹ̀ṣe, kó gbà fún. Nǹkan tá à ń sọ nìyẹn. Single consciousness la need, which is ìṣẹ̀ṣe Yorùbá consciousness. Yorùbá first.
but tó bá ti ń jẹ́ pé Christian ní ìyẹn ni wàá máa empathize báwọn èèyàn tí ò yẹ kó empathize pẹ̀lú ibẹ̀ ni wàá máa nǹkan ìwé kan jọ kan ní ṣé Facebook or one of these platforms ó ní bí àwọn dúdú wọn ṣe máa wà jealous of òyìnbó tó máa wà racist ó ní dúdú wà racist òyìnbó nítorí Christian ní wèrè tó ń kọ nǹkan tó ń kọ yìí ó ní bẹ́ẹ̀ ni òyìnbó àti dúdú wọn wà racist sí Jew mo wá bèrè pé òkè ṣé Jewish identity tí wọ́n sọ báwo ni dúdú àtòyìnbó máa ṣe wà racist sí Jew when the Jewish identity is not a racial identity it's a religious identity kò ẹ lè gbé lẹ́nìí kán máa parọ́ fúnra wọn pé you are Jew because your mother is Jew kò sí nǹkan tó ń jẹ́ Judaism àwọn tó ń follow Judaism náà pè ní Jew is a religion that identity is a religious identity gbà tó lọ jílẹ̀gbà ní Palestine náà ṣe wọ́n convert ẹ pé wọ́n wá sọ the exclusive club pé your mom has to be a Jew for you to be a Jew kí ló ń jẹ́ bẹ́ẹ̀ it's like saying your mom has to be a Christian before you're a Christian wọ́n máa ń convert àwọn èèyàn ń convert sí Judaism in 18 àwọn ìgbà tó create Alliance Israeli Society out of France ní 1864 thereabout they were going around converting people into Judaism ṣé wọn ló convert àwọn falasha ní Ethiopia ni wọ́n convert wọn sí Judaism àwọn Lemba tribe ní South Africa wọ́n ló convert wọ́n convert èèyàn nígbà yẹn o lè convert sí Judaism ọ̀tí kan tó lọ create ilẹ̀ fún wọn ní 1948 after the Second World War ní wọ́n á lọ sọ pé no it's exclusive mo wá ń bi ọ̀bọ yẹn sìn tó sọ pé òyìnbó àti dúdú wọn wà jealous Jew ṣé àwọn dúdú ò sí nínú Jew ṣé bẹ́ẹ̀ àwọn dúdú kan wà tó jẹ́ Jew òyìnbó wà tó jẹ́ Jew so these people I don't know bọ́n ṣe ń ronú wọ́n ń para wọn àwọn Zionist tó jóyìnbó òyìnbó ni wọ́n o tí wọ́n ń jílẹ̀gbà all over the world wọ́n fi Bible àti Quran jílẹ̀gbà these so-called Europeans they left Eastern Europe wọ́n move lọ sí Western Europe wọ́n discriminate against wọn though they were white but because religion wọn is Judaism àwọn Hitler wọ́n mú àwọn Nazi wọ́n pa wọ́n fẹ́ exterminate gbogbo wọn ni àwọn Jew ẹgbẹ́ wọn ló wọ́n advocate fún wọn pé bí wọ́n ṣe wà yẹn tó ń jẹ́ Jew àwọn náà ò gba tiwọn Jew àwọn elite Jew tó ń wà ní Germany nígbà yẹn ni mò ń sọ yìí o German Jews wọ́n wá advocate pé àwọn náà mọ̀ pé àwọn Jew wọ́n useless pé but ẹ má pa wọ́n at least ẹ lè redeem wọn ẹ̀bẹ̀ lè ṣe lè redeem wọn ni pé ẹ lè kick wọn àti kẹ́ lọ create state wọn fún wọn ní somewhere wọ́n wá fẹ́ fún wọn ní Uganda wọn kọ́ fẹ́ fún wọn o they wanted to give them Uganda ibẹ̀ làwọn ultra orthodox Jew yẹn sọ pé no kò lè àwọn ò lè justify yẹn because Africa ni Uganda wà tó máa gbé tó yẹ pé Uganda lọ fún wọn lẹ́yìn ẹ máa rá àwọn bíi SRE àtàwọn all these so-called stupid Christians náà máa tún máa justify pé Jerusalem Africa ló wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé Uganda gan ni promised land I'm telling you sọ pé wọ́n fún wọn ní Uganda ni it will be these Africans these black people no máa tún máa justify genocide àwọn èèyàn wọn because wọ́n máa pa wọn indigenous people tó wà níbẹ̀ bó ṣe ń pa àwọn Arab ní Palestine right now àwọn Palestinians the same thing náà bá ṣe ní Uganda àwọn Africans ẹ̀ máa support wọn why because nítorí pé this gutter religion náà pè ní Christianity náà gbé fún wọn àwọn èèyàn tẹ̀lé ń sọ yìí tó wọ́n pè ní Jew yìí nínú Torah wọn mention Jesus there's no Jesus in the Torah they never mention wọn sọ nínú Torah tí any Christian tó bá lè gbé wá ipe nínú Torah wọ́n mention Jesus in any paragraph or whatever nínú Torah wọn kó gbé jáde they talked about a Messiah but wọn ní Messiah is Jesus that's why tẹ́bá dé Israel wọn believe no Christ wèrè tó ń gbé kiri kò sí nǹkan tó ní wọn believe no ẹ̀ ẹ̀yin believe nínú ẹ̀yin nítorí pé ẹ jẹ́ Christian vicariously ẹ̀ support àwọn Jew gangan fúnra nínú ìwé tí wọ́n believe nínú Messiah Jesus Christ ẹ̀ ń sọ yìí ẹ wo ru mental gymnastics yẹn ẹ̀ ń support àwọn èèyàn tẹ̀ ń support object Christianity object your Lord and Saviour tẹ̀yìn gbé kiri àwọn èèyàn tí ẹ lọ ń support yìí àwọn gangan fúnra wọn believe nínú ẹ̀. wọ́n consider as a criminal ẹ bá bí wọ́n sọ pé Jesus is a criminal. Oh, these people, I don't understand.
kí ọmọ Can we Yorùbá talk máa sọ to lẹ́nu please? kí ọmọ ọmọdé máa ti sọ sá èmi lẹ́nu pé àti yín máa sọ̀rọ̀ ẹ má wọrí ẹ jẹ́ kí bàbá Mo wọn sọ̀rọ̀. fẹ́ bi question, mo ní question. Ẹ má ti béèrè question ẹ jẹ́ kí wọ́n mèkì kókó nǹkan tán. no kọ́ ọmọ Yorùbá máa sọ lẹ́nu pé tóun tí Israel àti ilẹ̀ Yorùbá bá jà òun máa support Israel against ilẹ̀ bàbá ẹ̀ ẹ wo ní stupidity yẹn why o kì í ṣe Jew Christian ni ẹ àwọn tó fẹ́ support against ilẹ̀ yìí wọn ò believe nínú object Christianity tẹ́ ń gbé kiri a dead one man on the cross wọn ò believe nínú ẹ̀ so kí wàá ní connection tó nítorí wọ́n ti sọ fún ẹ pé your non-existent Christ ipe Jew ni that's the only thing tó fi àwọn èèyàn tó wọ́n dẹ̀ sọ pé Jew tẹ̀ ń sọ wọn ò believe nínú Christ yín. Adébóyè one time Adébóyè redeem ó lọ gbé àwọn vans kan fún wọn lọ donate fún wọn máa donate fún wọn ní Israel àwọn èèyàn torí wọn ti kú tó yẹ pé àwọn ọlọ́dẹ pọ̀ jù nílẹ̀ Yorùbá tá à ń sọ yìí and worship a dead white man on the cross ẹni ìwà mo rò pé àwọn èèyàn ó rẹ̀ pé ẹ mọ nǹkan tí the most high Olódùmarè ẹ mọ nǹkan tó jẹ́. There's no way tí wàá mọ nǹkan tí Olódùmarè the most high the divine essence tó jẹ́ tí wàá rò pé divine essence ẹni wọ́n describe ní Yahweh tí wọ́n describe sínú Bible wèrè tẹ́ gbé kiri yẹn. You are crazy if you think you can read about Olódùmarè the most high the divine essence inú ìwé you are insane. You cannot because you cannot fathom you cannot even ó rò pé ṣé ẹ rò pé ayé tá a wà nìkan ni most high ló create ni. This is a solar system kékeré la wà yìí solar system kékeré tó jẹ́ pé trillions of solar system trillions wà ẹ wà one of the smallest planet ní solar system ta ní lẹ́wà rò pé you are all die ẹ lọ make ìwé táwọn òyìnbó kọ àwọn òyìnbó tó yẹ pé they are pathological àwọn òyìnbó tó yẹ pé they are diseased ṣe àwọn yẹn kọ̀wé ẹ wá ń gbé àwọn ìwé yẹn kiri Arab ń kọ̀wé Arab tó yẹ pé ìwé tí Arab kọ an Arab man wọn tó yẹ pé they are pathological òun lẹ́yìn wá ń gbé kiri lẹ́lọ́ ẹ̀ ń fi torí ìwé literature ẹ̀ fi ń hate ọmọ ìyá yín ẹ̀ ń bá ọmọ ìyá yín ẹlòmíì máa pa ọmọ ìyá ẹ̀ nítorí ìwé ìwèrè tó gbé fún un gutter religions so I don't know nǹkan tẹ́mi sọ ni pé rapidly láti educate àwọn èèyàn especially àwọn èèyàn tó young irú SR bẹ́ẹ̀ ṣe sọ young man he's a young man a dẹ̀ ń sọ pé àwọn tools tẹ́ need láti navigate nǹkan tá à ń sọ yìí nǹkan tẹ́ máa fi navigate easily ni one tó máa gbé ìwá fún ẹ béèrè fún original text which is primary text máa sọ pé nítorí pé some scholar kan ó gba PhD mẹ́wàá ó ń sọ pa pé Jesus exist no àwọn olówó à ń bẹ̀ ìgbà tí Jesus exist yẹn gangan ìgbà tí ẹ ló exist time yẹn àwọn olówó à ń bẹ̀ tí wọ́n rí tí wọ́n dẹ̀ kọ nǹkan nígbà yẹn ìwé wo gan ni Jesus gangan fúnra rẹ̀ kọ kí ló kọ sílẹ̀ ìyẹn náà pè ní primary evidentiary fact tí o bá ti rí yẹn kí ló báwo ni èèyàn tó wà a modern man like you ó ń kọ̀wé ó ń kọ nǹkan pa 2000 years ṣó ó ṣojú ẹ̀ ni kò ṣojú ẹ̀ so that means ó reference ẹlòmíì ni ẹlòmíì tó reference náà tó reference ẹlòmíì on and on like that but kí ni source gbogbo reference tí wọ́n reference yìí ó ní you have to get to it bàtú bá ti wá get to yẹn wàá wọ pé okay ẹni tí wọ́n reference ni níbo ni original text yẹn wà wọ́n lè gbé jáde that's why tí mò ń sọ fún SR ìjọ yẹn pé níjọ́ tó bá rí Torah tán kọ ní Hebrew ìjọ yẹn ni màá gbà fún ẹ tó bá rí a piece of literature tó yẹ original text tó jẹ́ Torah tí wọ́n kọ ní Hebrew gbé jáde I'll give you $2,000 tí wọ́n tó bá lè rí gbé jáde Hebrew tó jẹ́ Torah original Torah tó ń gbé àwọn bọ̀bọ̀ yẹn kí ló kọ máa yìí ṣe Joseph L. Spaulding ó kọ̀wé wọ́n pè wé yẹn ní original Torah Jew ní ìyẹn tí mo sọ yìí o from Yeshiva University ní New York mẹ́ẹ̀ òun sọ pé gbogbo èmi làwọn David Isaac gbogbo wọn yóò exist he wrote a book called the original Torah ẹ lè Google ẹ̀ sìn L. Spaulding
ó kọ̀wé ó pè ní original Torah ó ní gbogbo àwọn David Mark gbogbo àwọn ìwé exist quotation mark àwọn tí ní tó wà nínú Torah yẹn ó ní gbogbo wọn exist. A Jewish guy ni white Jew Ashkenazi Jew ni ẹ̀yin ẹ máa lọ hinge existence yín lórí literature ẹ máa sọ pé ẹ ń fọ́ fún Christian eschatology nígbà tó bá kú nílé ayé òun lọ sọ́run ta ló kú rí tó lọ sọ́run tó wá sọ fún ẹ pé bọ́run ṣe rí ni ọ̀run wo ló ń lọ ṣé the same Olódùmarè tó dá gbogbo ilé ayé yìí tó dá kò ṣe ayé tàwa yìí nìkan tó dá gbogbo the universe ni ó máa dúró síbi kan tẹ́ máa lọ ṣe judgement níwájú ẹ àbí what are you even talking about ṣé wọ́n ní ẹ̀yin nìkan ni wọ́n dá sílé ayé ni. ọsàn kó máa gbé ìwé yìí and book was invented by man. How do you know there will be book in heaven? How do they even know there will be apple or palm tree in heaven? Ṣẹ́rí depiction àkàrà ṣẹ́rí depiction heaven. Kò sí nǹkan tí wọ́n describe the heaven tí wọ́n rí ní ayé yìí everything tó wà ní ayé náà ni wọ́n lọ attribute heaven tó fẹ́ lọ. Because kò sẹ́ tó débẹ̀ rí ṣe get so imagination ọkàn ń lò and nǹkan tí o bá experience well maybe yẹn lè rationalize it right but mostly nǹkan tí yẹn rationalize every rationale comes from experimentation comes from experience comes from history tí n bá rí nǹkan rí sìn ó máa wà very difficult fún mi láti lè abstract ẹ̀ because mi ò rí rí nǹkan tí mo bá abstract nǹkan tí mo bá ń sọ ń pa ẹ̀ even nǹkan tí mo bá wà imagination mi ó wà based on nǹkan tí mo ti experience bóyá mo rí nínú àlá ni o bóyá mo lọ sí ìlú yẹn rí ni o or something so that's why pé gbogbo depiction heaven tí wọ́n ń sọ yìí gbogbo nǹkan tó ń rí ilé ayé ni ìtòrí lè máa fi rí ìwé ńbẹ̀ lè máa fi rí trumpet lè máa fi rí àwọn white angels tó ń wọ white garment gbogbo ẹ̀ ṣé gbogbo nǹkan tó dẹ̀ ń sọ yẹn èèyàn ló ṣe invention èèyàn ni kò ṣe invention because wọ́n débẹ̀ rí wọn mọ̀ ẹ tó ń sọ yìí ẹni tó ń describe gan tó ń pè ní Yahweh yìí anyway Yahweh tí wọn náà inú Bible ló wà èèyàn ni kò bímọ so àmọ́ pé ṣì gidi nù bọ́ Olódùmarè mi ò mọ ẹ ṣe máa mọ Olódùmarè o Olódùmarè ò fi ara ẹ̀ ràn anybody ẹ̀ dẹ̀ lè káńkó Olódùmarè nù. Bọ̀kádàrè ṣé ẹ rò pé trumpet yẹn ṣe rò pé ìwo màálù ló máa jẹ àbí modern trumpet ni o modern one ni o. jésù ọmọ modern trumpet na ìwo màálù ló mọ táìmù yẹn. àwọn ọmọ kẹ́rì wọ́n sọ pé máa mú ìmọ̀ ọ̀pẹ dání ṣe palm can only be found on earth nowhere ẹ̀dùn ṣé ta bá kú ṣá máa gbé palm yẹn lọ sọ́run ni àbí wọ́n gbé palm tree lọ́run so èmi ò ṣáàgì gbogbo debate yẹn ẹ jẹ́ ká máa lọ síbẹ̀ mo fẹ́ engage ọmọlẹ́yìn Kristi so I want him to ask his question then we move no, on. No evidence wọn àkàrà evidence wọn. Evidence one for last time. Yeah. SRC ò lè gbé yẹn sílẹ̀ ẹ jẹ́ kí ọmọlẹ́yìn Kristi gan bọ̀ sókè kádẹ́ ẹ ṣe bàbá mi Ifádàrè ẹ̀yin ni mo fẹ́ bá nílùú gbólóhùn for a brief moment. Now kí ni ìyàtọ̀ láàrin Judaism àti Jew in the old and in the modern time? Because this is key to understanding many things. Kí ni ìyàtọ̀ láàrin Judaism àti Jew in the modern time and in the present contemporary time? Okay, so first of all, kò sí nǹkan tó ń jẹ́ Hebrew kíní kan Paleo Hebrew nǹkan tó ń sọ yẹn rọ ni because ní àtọ̀dọ̀ wọn from their own mouth wọ́n sọ pé Paleo Hebrew is no longer extant. That means coexist mọ́. Tí nǹkan bá exist mọ́ kí là ń sọ pẹ̀ fún. So kò sí nǹkan tó ń jẹ́ old Hebrew, kò sí anything tó ń jẹ́ old, new Hebrew ló wà. So now àti Jew, okay, so Judaism is a religion. Two things, Judaism and Jew. Bọ́lá ni mo sọ, so àwọn tó ń follow. And then in the old time and the contemporary time, because I know answer to this thing, sir. Òun náà ni ẹjẹ́ answer yín, àwọn tó ń follow
that religion tó ń pè ní Judaism àwọn náà ń pè ní Jew period. So kò sí nǹkan tó wà complicated. Every Jew must follow. In other words, every Jew must be practicing Judaism. Is that what you said? No. There are some Jews. They don't. That's no. Nǹkan tí mo ń sọ ni pé ìwọ tó yẹ pé religion is Judaism. Ìwọ tó bá subscribe sí, tó bá follow. Ṣé gbogbo èèyàn ní ayé ló jẹ́ Christian ni? Ìwọ tó bá mo ní ṣé gbogbo Jew to get question, Mr. Ṣé gbogbo Jew ló ń practice Judaism? That's because of your answer to the. Nǹkan tí mo ń try láti sọ fún yín ni pé ṣe rí nísìn. This time, wọ́n ti politicize Jewish identity ni mò ń sọ. Nísìn wọ́n ti politicize, wọ́n ń sọ fún yín nísìn pé kò kí ń ṣe religious identity, mọ̀ pé it's ethno-religious identity which is preposterous. Kò sí nǹkan tó ń jẹ́ ethno-religious. Is that ó jẹ́ ethnic identity or religious identity? You cannot combine the two, but wọ́n ti combine méjèèjì nísìn because of politics. Kí ló ń sọ fún yín nìyẹn? Judaism is a religion. It's like Christianity and Islam. For you to be a Christian, your mom has to be a Christian. But you can do it, but majority of people around the world, they are stupid, they are foolish. How they convert religious identity to an ethnic identity or ethno-linguistic identity. You cannot do it. But one jello, because àwọn èèyàn ní ayé wọ́n gbà fún wọn. Wọ́n ti politicize religion to now be, an ethno-linguistic identity, something that's strictly a religious identity. Judaism is a religion. Why? Because they have a book called Torah. If you subscribe to that book and to that religion, you are a Jew. Only ìyẹn máa ń convert sí Judaism tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bí wọ́n èèyàn ṣe lè convert, ó lè jẹ́ Muslim lẹ́nu kó jẹ́ Christian lọ́la. Ó lè jẹ́ Christian lẹ́nu kó jẹ́ Muslim lọ́la. The same thing wọ́n máa ń ṣe ń gbà yẹn in the Middle Ages up until like 1860s or something thereabout. Up to the early 90s. Now, so one of Muhammad's wife was a Jew as well. Now let's there are Jewish Christians even at the time of Muhammad, including Waraka. Now you can be a Jew and not practice Judaism. Okay. And it has been from ancient and is still in the present time. Even though I'm Israeli, see, I use Israel now. I've not used Israel. I'm Israeli, see, you can be an Arab and then be from an Israeli. But that was not because of the modern politics. And that's why I asked the question in the contemporary time and before time. But what used to be, and that is what we still hold, even though we know the world is changing, is that you can be a Jew, but not do Judaism. You are still a Jew by birth. No, you cannot be a Jew by birth. You can be a Jew by birth. That's not true. Now, excuse me, sir. No, that's why we have another contrary word. If you are not a Jew, what is I'm prompting you with this language. Jewish identity? Is it a racial identity? It is a racial identity. And it's a racial identity? Yes. Why? Who are the called Gentiles? The so-called Gentiles? Well, listen. You know they are black Jews, right? You know they are black Jews. Now, but wait, color. I don't get it. Like, just can you listen, please? Just listen. I'm listening. And I'm prompting your thoughts. Okay, I'm listening. Good. Now, the opposite of who are the Gentiles? I'm prompting your thoughts. Who are the Gentiles? I don't lost in the Bible. I don't know anything about the Bible. No, not only the Bible. You can go side. Gentiles are. That's why if we don't get the clear cut, we'll miss. Because our biblical term. I'm not using only it's not in the Bible. Yes, in the Bible, but it's not only biblical. It has been used. Okay, Gentile land. Where is Gentile land? Where? What is the Gentile language? That is why you didn't first define what a Gentile is. Then you're asking the question. That's why if I define Gentile, then you cannot understand what it is, and then your question would have been clear. Okay. Now, when you are not a Jew
Anybody, regardless of your race, tó bá kí ṣe Jew, then you are regarded as a Gentile. Okay, ta ló regard èèyàn as a Gentile? Ṣé àwa nílẹ̀ Yorùbá láti The Jewish people, and that has been for any suru. You have asked a good question. Àwọn wo ló regarded? The Jewish people regard you once you are not a Jew, then you are a Gentile. Okay, fine. Okay. Now, regardless of the religion you practice, regardless of your this, so they find themselves as Jew, and if you are not in their line of this, then you are a Gentile. Okay. Does that bring light into it? So you can still be a Jew and don't practice Judaism. Almost Jewish Christian okay. Right? Any suru, sir. You talk for like this. I almost want to go. Any suru, sir. With due respect, me okay. Now, only more Jewish Christian even in the time of Muhammad. Okay. And verify what I'm saying. Okay. There are Christians. They ran away from that place for trade and for persecution, and then they went to dwell in current day Saudi Arabia. Okay. Say or mean here, but about what me say Judaism is a religion of its own. Okay. And then another question. This is why I asked this question, sir. You said, "Oh, you cannot be a Yoruba person and be a Christian." No, you can be. I can be a doctor and be a father. Any suru, I know I will step on toes, but let me bring it out. I can be a father and still be a medical doctor. Mm-hmm. I can be a medical doctor and be a farmer at the same time. Okay. These are not mutually exclusive. So I can be a Christian and be a Yoruba man. Either you like it or not. Okay, fine. Ṣé mo lè responsible? Yes, you can respond. Okay, so ẹ jẹ́ kó sọ nípa Jewish identity. Ní ayé tá wà lẹ́ni this modern time ní 2025, yes, èèyàn lè jẹ́ Jew kó dẹ̀ má practice, ó lè jẹ́ Jew kó dẹ̀ jẹ́ Christian, ó lè jẹ́ Jew kó dẹ̀ jẹ́ Mohammedan. Sarah Jessica, no, listen. Now, Sarah Jessica Parker tó wà nínú Sex and the City, Jew, gbogbo wọn pọ̀ ní New York tó jẹ́ Jew ni wọ́n practice, they are not orthodox. As a matter of fact, most of our Jews tó wà ní New York, outside our Hasidic Jews, they are atheists, believe in anything, right? So yes, but in the medieval era, because Jewish identity mo ń tẹnu mọ́, wọ́n politicize ẹ̀ ní nísìn, wọ́n ti convert ẹ̀ from a religious identity now to ethno-religious identity, so it's exclusive. Èmi sìn mi ò lè convert nísìn kí n sọ mo fẹ́ jẹ́ Jew. She get, because wọ́n ní nísìn wọ́n ti sọ pé màmá mi gbọ́dọ̀ jẹ́ Jew, wọ́n follow that thing tó wà nínú Bible, which is fictitious. It's báwo lẹ ṣe máa create ìwọ ẹ̀yin èèyàn ẹ̀ ń sọ pé ẹ̀yin tí èèyàn bá ti jẹ́ Jew ó ti di Gentile. Níbo ni Gentile land? Níbo ni Gentile language? So construct wọn nìyẹn. It's their construct. It is real and it has been. Me ò fẹ́ interrupt you. It is real and it has been. And finish. Just because àwọn èèyàn construct nǹkan based on nǹkan tó ń fi sínú Bible, sínú literature. Not because of Bible. I have given you up to Muhammad and you are still dodging around the thing. This is not how to do it. Oh my goodness. Mo ń sọ fún yín pé ẹ lọ Google Alliance Israeli Society ní France ní 1864 tí wọ́n create, wọ́n lọ ń convert èèyàn sí Judaism. Báwo lẹ ṣe rò pé àwọn falasha ní Ethiopia black, báwo ni àwọn black people ṣe di Jew? Ṣé bọ́n convert wọn ni? Wọ́n lọ sí Ethiopia, wọ́n convert àwọn falasha Jews, àwọn falasha tribe, wọ́n convert wọn into Judaism. Judaism, not Jew. They convert them to Judaism, not Jew. Use the appropriate word, sir. But they are called Jews now. They are falasha Jews. Àwọn Yemenites, àwọn Yemeni kan wà tó jẹ́ Arab. Tó yẹ pé wọ́n convert wọn sí Judaism ni. Ọmọlẹ́yìn Jésù Kristi, is there the word for, is there Judaism in the Bible? Judaism, one now. It may not be. Yes, I want. Yes, I want. The word Judaism, chapter to one. Those are the people who believe in the teachings of Moses. That's what it is. I'll check for it, but I know it is. I am not for it.
ok tẹ Go bá and ti look jẹ́ for ìrẹ́ra the padà wá ẹ bread jẹ́ today ok and get a but new the spouse. thing is, tẹ bá ti rí ẹ padà wá a ti parí conversation pa àwọn Jews. So baba fada de ẹ jẹ́ kí n fún wọn support kí n kàn wọn enlighten Christian o. Yeah, so ṣé mo fẹ́. nǹkan tá à ń sọ bàbá Christian ó ní pé yes èèyàn ẹ lè jẹ́ Yorùbá kẹ́ ẹ jẹ́ British lọ tó bá wù yín lè jẹ́ ṣe get but tẹ bá jẹ́ Yorùbá tẹ tún jẹ́ Christian ẹ máa carry double consciousness dẹ̀ nìyí kò dáa fún ilẹ̀ Yorùbá kò lè move ilẹ̀ Yorùbá forward téèyàn bá ti wà ní ayé tó ń carry around with double consciousness ó dàbí kíyàn wà dead and alive at the same time bí Schrödinger cat get nǹkan tá à ń sọ nìyẹn consciousness ní gbọ́dọ̀ wà focus ó gbọ́dọ̀ jẹ́ Yorùbá consciousness èèyàn kàn ní Yorùbá consciousness or ìṣẹ̀ṣe consciousness nìyẹn. You can be Yoruba and be anything you want to be. Yes, but anything yẹn tó fẹ́ jẹ́ yẹn ó ti create double consciousness sí máa ní. So mọ̀ bóyá Yorùbá ní o àbọ̀mọlẹ́yìn Israel ní o. So tí nǹkan bá ṣẹlẹ̀ ní Israel sìn instead tẹ́ máa focus lórí nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ẹ máa lọ empathize báwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní Palestine tí wọ́n pè ní Israel lẹ́nìí. Mo rí ọmọ ok máa ń fún yín ní example kan ọ̀bọ kan mi ò mọ bóyá Yorùbá tẹ̀ nìyẹn o bóyá àwọn Yorùbá Ìlọrin yẹn ni Adéwùmí Nàsíà gbogbo àwọn orúkọ àwọn orúkọ àràbó yẹn ló kó jọ ó wá ń sọ pé wáyé ìgbà tí kinní Shettima tó lọ sí UN tó lọ ń canvass fún state of ṣé kinní Palestine ìgbà wo wáyé táwọn àwọn Yorùbá wọn support ẹ̀ bọ̀bọ̀ kan wá ń sọ fún pé wéré wa ni wọ̀ yìí wọ́n pa àwọn èèyàn ní Kwara nílẹ̀ Yorùbá ní Kwara o sẹ́ni tí ń pa ẹ̀ wọ́n wá ń sọ pé kí wọ́n máa lọ empathize pàwọn Arab ní Palestine ta ló ń ṣe yẹn nǹkan tó ń pè ní double consciousness nìyẹn double consciousness nìyẹn kò ní jẹ́ kẹ́ ẹ focus lórí nǹkan tó jẹ́ tiyín ó máa jẹ́ kẹ́ ẹ focus lórí nǹkan tí ò relate tí ò kàn yín kó dà ń sọ nìyẹn nǹkan tí religion dẹ̀ máa ń ṣe nìyẹn because wọ́n fẹ́ fi brainwash yín kan fi gbalẹ̀ yín ni kan fi sọ yín di ẹ̀dùn arinlẹ̀ ẹ tó bá fẹ́ sọ ẹ̀dùn arinlẹ̀ ń sìn kò ní focus lórí nǹkan tó kàn nǹkan tí ò kàn ló máa focus lórí kí ló kàn pẹ̀lú àwọn àràbò tí wọ́n bá rí wọ́n lè pa ẹ́ dànù gan àwọn àràbò tí wọ́n bá rí ẹ wọ́n fẹ́ sọ ẹ́ dẹrú ni wọ́n lè fún ẹ lọ́mọ wọn kó fẹ́ wọ́n fẹ́ ńlẹ̀ ayé àwọn àràbò tẹ̀wọ̀n yẹn wọ́n fẹ́ ńlẹ̀ ayé àwọn yẹn dẹ̀ ni wọ́n ń bára wọn jà àwọn olè méjì àwọn liars méjì àwọn tí wọ́n pé deception náà fi ń rù ní ayé àwọn méjèèjì ń bára wọn jà kí ló kàn wọ́n pa yẹn ilẹ̀ Yorùbá kó ló yẹ ká focus orí ìṣẹ̀ṣe ká focus orí bí a ṣe máa create Yorùbá civilization ká máa base ẹ̀ lórí ìṣẹ̀ṣe ṣé yẹn kó ló yẹ ká focus lórí focus orí ìyẹn o lọ focus ilẹ̀ àwọn àràbò àwọn òyìnbó àtàwọn Eurasians méjì wọ́n bára wọn jà kí ló kàn wá pẹ̀lú yẹn. It's not our business. Tó bá lè exterminate ara wọn kọ́ exterminate ara wọn dànù àwa máa rí ilé ayé gbé nìyàn. But nítorí pé bọ̀bọ̀ yẹn ó ní double consciousness. Tó yẹ kó fi empathize pẹ̀lú àwọn èèyàn tí ó yẹ kó empathize pẹ̀lú instead kó máa empathize pẹ̀lú àwọn èèyàn tiẹ̀ tó ń pa every day. Bọ̀ kò lè sọ̀rọ̀ nítorí pé àwọn eworu kínní àwọn Fúlàní tí wọ́n ń pa àwọn èèyàn ẹ̀ tó jẹ́ Muslim náà làwọn tó ń pa yìí o. Àwọn Fúlàní tó pa wọ́n máa sọ pé Allah Akbar Muslim ni wọ́n pa Muslim o ò dẹ̀ ṣe empathize pẹ̀lú àwọn èèyàn tiẹ̀ tó jẹ́ Muslim tó ń pa o ò lè blame àwọn ṣé kí ló ṣẹlẹ̀ sí Islamic Brotherhood wọ́n máa ń preach kí ló ṣẹlẹ̀ sí bọ́ kò lè blame wọn ẹ lè rí àáfàá nílọrin sì kó máa blame àwọn Fúlàní àwọn Fúlàní tó dẹ̀ àwọn these terrorists tó ń pè ní bandits I don't know why they call them bandits these are criminals by terrorists tó ń pa àwọn èèyàn tó máa rí lágbàjì gbogbo àwọn àáfàá Ìlọrin ó máa pa ogun wọn dànù ní o but somehow wọn lè criticize wọn freely báwa ṣe ń because oníṣẹ̀ṣe làwa ò kí àgélókàn mi pẹ̀lú òṣùká àbí Islam so I can criticize them anyhow tó máa pa ọmọ Yorùbá mo empathize pẹ̀lú ọmọ Yorùbá tó ń pa tí n bá dìbò lọ́wọ́ èmi máa kọ́ lọ ṣekú pa wọ́n gan ni yes because mi ò wà beholden to them kò sí nǹkan tó kàn mí pàlú sultan àbí emir kí ló ń kàn mí gbogbo àwọn yẹn
ẹ̀ ń lọ pa baálẹ̀ nílẹ̀ Yorùbá ẹ̀ ń pa ọba nílẹ̀ Yorùbá ẹ̀ lè sọ̀rọ̀ nítorí gutter religion tó ń gbé fún yín. So you can be Yoruba and be whatever you want to be. Nǹkan táwọn sọ ni pé tó o bá fẹ́ ní single consciousness tó máa benefit lẹ Yorùbá o gbọ́dọ̀ jẹ́ Yorùbá fully ní gbọ́dọ̀ ẹ̀jọ̀ oníṣẹ̀ṣe period. Tó bá ti lọ jẹ́ Christian ní Arab ní Muslim all these other rubbish o ti ní double consciousness nìyẹn ìyẹn ni wàá máa engage in syncretism because Abrahamism kò lè hold nílẹ̀ Yorùbá without syncretism. Wọ́n gbọ́dọ̀ mix ẹ̀ pẹ̀lú ṣẹ̀ṣe. Wọ́n gbọ́dọ̀ mix ẹ̀ pẹ̀lú ṣẹ̀ṣe. That's why pé tẹ máa bọ́n ṣe ń practice Christianity nílẹ̀ Yorùbá ó yàtọ̀ bọ́n ṣe ń practice ẹ̀ ní West. Bọ́n ṣe ń practice Islam or Mohammedanism nílẹ̀ Yorùbá ó yàtọ̀ bọ́n ṣe ń practice ẹ̀ ní Saudi Arabia. And that is why tẹ bá rọ ọmọ Yorùbá tó bá ti kúrò ní shores Nàìjíríà yẹn tó bá lọ sí Saudi tàbí ó lọ sí àwọn Arab countries yẹn ó máa ń tètè revert back sí ṣẹ̀ṣe because ó ti rí tán wípé so rubbish láti ẹ̀ ń ṣe ní gbogbo ilẹ̀ Nàìjíríà yẹn tá à ń ṣe rubbish. And ọmọ Yorùbá náà tó bá dé West kí ni ẹ máa reset brain ẹ ò rí èèyàn tó ń lọ church ò rí pé wọ́n lọ ń pèrún kan wọ́n ń jí ẹ lóru ta ló máa gbogbo ẹ ò rí the fact pé ò tiẹ̀ rí o wà ostracized from those things ó ti jẹ́ kó ètè wake up pé okay because owó everybody ń lé ń bì commerce trade ojíláro lọ síbi iṣẹ́ pawó ẹ kò sẹ́ni tó ń focus kó lọ rí òkè ẹnìkan lọ ń pèrún kan ní mosque ta ló ń bu ní mosque o lè má rí mosque forever tó bá wà ní West o lè má rí church gan for a long time ní West àwọn ọlọ́dẹ̀ gbé Christianity fún yín níbo lọmọ kékeré ráàyè kó máa lọ church ń bì àwọn kọ̀ọ̀kan tó yìn lọ church bí àwọn àgbàlagbà kọ̀ọ̀kan most of the mosques wà ní UK wọ́n ti ń convert sí night club they don't care wọ́n kàn fi ń gbalẹ̀ ni wọ́n dẹ̀ mọ̀ ẹ́ báwọn ti gbalẹ̀ tán anyways so wọ́n dẹ̀ ti enslave wa òun náà fi enslave náà fi gbalẹ̀ wọ́n ti gbalẹ̀ tán need nísìnyí wọ́n máa exterminate wa completely but wọ́n máa exterminate wa kúrò nílé ayé because wọ́n need wa mọ́ ti develop robots gbogbo wọn tó lè ṣiṣẹ́ fún wọn wọ́n ti ń develop wọ́n ti ní artificial intelligence wọ́n ti ní gbá láwo so kí náà need èyí dúdú fún. so kọ́tà ń sọ ni ẹ wake up gidi ilé ayé ò ṣe ilé ayé when you not winning you are losing ilé ayé àwọn èèyàn wá ṣe sọ ogun ni ẹ̀yin wà láyé rò pé ṣeréṣeré nílé ayé yẹn kan ń you everything tó bá ní o gbọ́dọ̀ first of all mind ẹ o gbọ́dọ̀ structure mind ẹ such a way jẹ́ pé èèyàn kan lè wá kó wá kàjọ lẹ̀ kó gbé information kó wá láti ibì kan kó start subscribe to information tó wà detrimental to you as a person and to your land and to your people but ìwọ náà need the right information báwo ni àwọn nǹkan tó máa ń gbé wá báwo mo ṣe lè check ẹ I'm telling you gbogbo nǹkan tí wọ́n kọ́ wa láti kékeré is wrong gbogbo nǹkan tó wà nínú scholarship gbogbo tó ń kọ́ ní gbogbo university àlọ́ ẹ̀ kò sí from opposite nǹkan tó ń sọ fún ẹ ló true that's a fact kò sí nǹkan tó ń sọ fún yàn tẹ́lẹ̀ wọ́n ní Europe is a continent níbo ni tẹ́ máa ń define continent a piece of land surrounded with water ṣé gbogbo Europe wọ́n surround water wo ló surround gbogbo Europe it's not a continent but wọ́n ti parọ́ àwọn máa define nǹkan àwọn náà ló tún máa parọ́ lé nǹkan tó ń define but ẹ máa kọ́ ọmọ ní school ní Naija gbogbo all this garbage all this rubbish kò tí ọmọ tó yẹ kán lọ ẹ máa send ọmọ lọ sí lọ kéwú ọmọ tó yẹ kẹ́ send kó lọ kọ́ computation kẹ́ ní kó máa lọ náà bó ṣe ń open computer bó ṣe máa put computer together or kó lọ di electrician or kó lọ di panel beater or carpenter iṣẹ́ tó lè fowó ara ẹ̀ ṣe ọkọ lọ ṣe bọ́n ṣe ẹ wo bí àwọn intricate arts táwọn artifact táwọn ancestors wa create ṣáwọn lè create gbogbo àwọn artifact wọn create yẹn mo rí ìgbà tó wọ́n gbé adé ládọjà oṣù Olúbàdàn wọ́n gbé èrè ẹ̀ kan mo wèrè yẹn mo rẹ́rìn ìyẹn dàbí tẹ bá wo àwọn artifact ẹ wo àwọn orí olókun yẹn ṣé kí ni àwa create lẹ́ni tí òyìnbó wá jí tí wọ́n sọ pé okay this thing is so valuable pé a gbọ́dọ̀ gbé sí museum to people all over the world will come and see kí lẹ́yìn create lẹ́yìn this modern gbogbo school of engineering school of architecture tá a ní Nàìjíríà yẹn kí ni modern Yorùbá ni wọ́n create tí ẹni tó inside willingness to pay in anybody kò sí
kò sí náà. Big shame. Ẹyin àwọn ancestors tó create wọ́n fún yín ní iṣẹ́ eré bẹ́ẹ̀ àkàrà ṣe sọ lẹ́yìn èèyàn tó bá fún ẹ ní life ẹ tó bá ìgbésẹ̀ mọ̀ pé brain wa ó ti wà messed up téèyàn bá fún ẹ ní life tó yẹ pé nǹkan tó fún ẹ nìyẹn láyé yìí o gbọ́dọ̀ respect onítàn ni wípé wọ́n ti ẹ̀ fún ẹ ní life the opportunity láti wà nílé ayé yìí ó ẹ̀ mọ probability kí èèyàn exist nílé ayé ni it's not easy now kí èèyàn wà nílé ayé yìí ẹ wo ilé ayé bó ṣe pọ̀ tó yẹ pé kò sí life níbẹ̀ ẹ wo trillions of solar system trillions of planets tó wà nílé ayé yìí tí ó kéré kò sí life níbẹ̀ so tí èèyàn bá wà nílé ayé òkan lọ́n waste ẹ̀ lórí religion ó lọ́n waste ẹ̀ pé òun lọ sí heaven hold on sílé ayé yìí kó create ọmọ tó máa succeed ẹ lọ tó máa carry DNA ẹ forward. So I mean I don't understand but ẹ fẹ́ lọ sí heaven ìgbà wo kò dẹ̀ sẹ́ni tó ń follow commandment nílé ayé yìí chari one thing tí mo understand ni pé nílé ayé àwọn èèyàn àwa hypocritical we are hypocrites tẹ bá rí àwọn òyìnbó ló ṣe máa ń fọ́ nísìnyí jù wọ́n máa pè wọ́n ní conservative Christians tí wọ́n bá pa ṣe mọ̀ pé as a Christian wọ́n ṣe ń sọ nínú teachings wọn wọ́n pààyàn lásán èèyàn lọ pààyàn kò yẹ kí èèyàn pààyàn under any circumstance ó yẹ kẹ́ ẹ forgive onítọ̀hún ni but Christian wọ́n bì tí àwọn tí wọ́n like tó máa pa wọ́n lè drum bomb sọmọ ọmọ ọdún 5 lórí àwọn Christians bí wọ́n máa wà happy tí onítọ̀hún bá jẹ́ Muslim ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Gaza wọ́n ń pa àwọn Palestinians àwọn ọmọ ìkéré náà ń pa wọ́n dẹ̀ ń yin Netanyahu bọ̀tọ́ ẹ pé àwọn ni wọ́n pa ìgbà tí wọ́n sọ pé wọ́n drop World Trade Center tí wọ́n pa àwọn Americans nínú bẹ̀rẹ̀ ẹ wò wọ́n ṣe sympathize pẹ̀lú yẹn. Today is fine. So tomorrow. Sani. ọ̀dọ̀ àkàrà ogun ló ti bàbá àkàrà ogun kí wọ́n ti mú un. So nǹkan tí mo ń sọ nìyẹn so hypocrites làwọn people yìí ìtọ́jú ẹ̀ lè gba nǹkan tó ń sọ àwọn èèyàn pé mo máa wọ́n ìjọ recently Trump ó lọ bomb àwọn kan wọ́n wà nínú boat ní Venezuela wọ́n dẹ̀ ti sọ fún pé àwọn yẹn àwọn fishermen ni àwọn Christians ń bí wọ́n dẹ̀ ń support Trump kó máa bomb wọn ẹ get wọ́n support kí wọ́n máa pọ̀ ọmọ ekele ní Palestine ní Gaza ẹ dẹ̀ ń pera yín ní Christian but tó bá pẹ́ yìí ni wọ́n á ṣe nǹkan fún wọ́n máa wọ́n assassinate bọ̀bọ̀ kìnnì kan cock some dude white dude tó máa ń sọ̀rọ̀ rubbish wọ́n assassinate yẹn gbogbo ayé ẹni gbogbo wọn ń ké wọ́n sunkún aka the second coming of Jesus ní bọ̀bọ̀ yẹn hypocrites all over the place bọ́n ṣe bí Christian ṣe bí religion ṣe rí ni because ṣe rí religion lè take nature èèyàn kúrò lára ẹ̀ ìgbà táwọn tí à ń sọ fáwọn èèyàn ni nature èèyàn ó yàtọ̀ sí nature of religion ẹ lè gbé religion fún yàn láti ní dọ̀la èèyàn ò take that human nature kúrò nínú èèyàn that's why I just look at them they are hypocrites àwọn èèyàn sẹ́kùn wà evil àwọn ìka ènìyàn tọ́wọ́n làwọn yẹn ló wá ń gbé religion fẹ́yìn ìka ènìyàn àwọn èèyàn tó lọ jí 3 continents gbà nílé ayé yìí 3 continents wọ́n gbà ẹ mọye nations wà nínú continent nǹkan wọ́n dẹ̀ gba 3 wọ́n develop nuclear weapon wọ́n dẹ̀ lò ó sórí civilian population ẹ wá láwọn ancestors yín ló wà evil àwọn èèyàn tó ṣì yẹn náà ló fún yín ní Christianity o ṣèbá àbí ṣé àwọn African ló lọ jí lọ gba North and South America lọ exterminate millions of indigenous people tí wọ́n pè ní Native Americans wọ́n exterminate millions of indigenous people ní Australia tí wọ́n pè ní Native Australians millions hundreds of millions of people not exterminate these so-called fucking Christians ni wọ́n ṣe yẹn àwọn yẹn ló dẹ̀ gbé Christianity fẹ́yìn tẹ́yìn ń gbà kiri because wọ́n fẹ́ sọ yín dẹ́gbẹ́ra ní ilẹ̀ wọ́n fẹ́ fi gbà lẹ́yìn ni wọ́n fẹ́ sọ yín di ọ̀dẹ̀ di àrìndì that's why tẹ́ máa rí tẹ́ bá lọ sí program àwọn platform àwọn MS Baba tí Big Joes bá yín ta tó bá ń bá àwọn àgbàlagbà Big Joes wọ́n bá wọn sọ̀rọ̀ àwọn àgbàlagbà wọ́n máa sáà bí ọmọ ékeré bí ẹni pé they are like 4, 5 àgbàlagbà ó ti bímọ tó níyàwó tó ẹgbẹ́ mi níyàwó orú ọkùnrin báyìí máa kọ́ lẹ̀ ni
ẹ wo bó ṣe máa ń sàn náà ẹ sọ nǹkan márùn mẹ́rin tí Muhammed wèrè tẹ́ ń gbé kiri tó ṣe wọn ní lè sọ ẹlẹ́mìíràn ni Muhammed ló fẹ́ kí wọ́n máa pọ̀ obìnrin tí wọ́n máa ń pa obìnrin kan tó báwọn náà ṣe wá bí Muhammed tó máa ń pa obìnrin gọ́ọ̀mẹ̀ntì ń pa obìnrin kí ló kan ilẹ̀ Yorùbá ṣé wọ́n pa obìnrin ilẹ̀ Yorùbá ni ṣé bí ilẹ̀ àwọn Arab nìyẹn àbí kí ló kan tí wọ́n ń pa gbogbo rubbish tẹ́ ń sọ yìí à ń sọ pé so but kò sí critical thinking fún wọn lè think critically nǹkan tó fà á tán fi ń sọ nǹkan tó ń sọ yẹn ni nǹkan tí tẹ́mi máa fi wà appreciative táwọn èèyàn ń volunteer time wọn àwọn platforms oríṣiríṣi táwọn èèyàn oríṣiríṣi àwọn ms baba ogun big joes tí wọ́n máa ń engage àwọn èèyàn tí wọ́n ń volunteer time wọn is very ó yẹ kí èèyàn máa yìn wọ́n ni time kò easy time money and all these other things intellect research ọ̀rọ̀ sísọ gan take time take energy it's not easy but we have to do it because situation táwa wà lẹ́nìí nìyẹn reality táwa nìyẹn reality àwọn èèyàn míì àwọn ti kọjá yẹn wọn ní láti ẹ̀ṣẹ̀ máa gbogbo rubbish fáwọn èèyàn wọn mọ́ àwọn ti move past wọ́n dẹ̀ enjoy ẹ̀ so nǹkan táwa ń ṣe ń sìn kò yẹ pé à ń ṣe fúnra wa most of these people they are okay àwa ń ṣe fáwọn tó ń bọ̀ lẹ́yìn ni so àní dẹdun arìnlẹ̀ àní di àwọn èèyàn kọ́kàn wa tó máa di kí náà pé kínní ṣé appendix ní nínú ìwé wọ́n kọ gbogbo story tó wọ́n sọ pé àwọn kan náà wà níbì kan gbà yẹn wọ́n ń pè wọ́n Yorùbá but wọ́n exist díẹ̀ náà ṣe get so nǹkan táwọn ń ṣe nìyẹn a fẹ́ di èèyàn rẹpẹlẹ ńlá ayé because báwọn people ṣe ń lọ yìí irú àmì làwọn Oyèdépò àwọn Adébóyè yẹn wọ́n fẹ́ sọ wá dé èèyàn rẹpẹlẹ ńlá ayé ni gbogbo àwọn àfáà yẹn gbogbo àwọn ọba míì gan nǹkan tó fẹ́ ṣe nìyẹn àwọn òde nígbà fún wọn nǹkan tá ti ń sọ all over ti ń sọ for many years pa nígbà àfi tàbá sí ń bímọ àwọn tó dẹ̀ ń bọ̀ àwọn náà wọ́n tún máa gbé mẹ́sẹ̀jì yẹn jọ àwa gan lọ bó ṣe yẹ kó rí nìyẹn so Olódùmarè lè máa gbà fún àwọn ìmọ̀lẹ̀ máa gbà fún wa kò make sense now wọn ò dá wa fún ìyàjẹ Olódùmarè tó dá wa sílẹ̀ ayé kò dá wa fún ìyàjẹ náà àwa la create ìyà fúnra wa gbogbo nǹkan tíyàn ní láyé lÓlódùmarè fún wa nílẹ̀ Yorùbá gbogbo nǹkan tíyàn ní láyé lÓlódùmarè fún gbogbo nǹkan tíyàn dẹ̀ ní láyé làwọn ancestors wá fún wa báwọn ancestors àwọn òyìnbó mọ́ ṣe fún wọn ní Bible tí wọ́n fún wọn ní Torah tí wọ́n fún wọn ní gbogbo ẹ̀ làwọn ancestors gbé Ifá fún wa wọ́n tún fún wa ní Ifá divination system the most robust and sophisticated divination system nílẹ̀ ayé is Ifá ẹ̀ tó bá ń rí divination system tó wà more sophisticated ju Ifá lọ kó wọ́n gbé jáde àti post yìí sí wọn many times wọn ò lè rí gbé jáde ní in style structure robustness and poetic sublimity kò sí nǹkan tí dúdú create tó come from the mind of a black man tí ó parallel Ifá and his divination system ẹ tó bá ní kó gbé jáde kò wọn lè rí gbé jáde ní ẹ wá ní ìyẹn lè fẹ́ gbé sílẹ̀ kò sẹ́ni tó ní mind ní ayé yìí tó kó kọ́ Ifá kó kọ́ structure Ifá kó kọ́ computation tó wà nínú Ifá àwọn process gbogbo àwọn tó wà nínú Ifá tó máa sọ pé ó máa yẹpẹrẹ fáláyé it's impossible kò sí nǹkan táwa dẹ̀ develop táwa wà lé ayé lẹ́ni modern people tá a create tó fascinate lé ayé nothing gbogbo nǹkan tá a create àwọn ancestors ló create ẹ̀ tọmọ Yorùbá ò bá tí ì wọ aṣọ òkè fún wedding kò tí ì ṣe wedding kò sí aṣọ tó fẹ́ wọ̀ tó wà more elegant aṣọ òkè lọ ṣé design ló fẹ́ sọ ni àbí bó ṣe fit ẹ àbí bó ṣe wà ẹ wo ojúde ọba náà ẹ wo báwọn ṣe look beautiful and elegant ṣé àwọn ẹlẹ́yà ṣé ẹlẹ́yà ni ló máa dress báyẹn ẹgbẹ́rú style elegance báyẹn gbé sílẹ̀ ẹsẹ̀ máa wá borí ẹ woru brainwashing yẹn àwọn olóde create aṣọ òkè yìí àwọn ancestors wa ni because aṣọ òkè ẹ lè rí in nature ẹ gbọ́dọ̀ lọ sínú igbó kẹ́ kó òwú kẹ́ hun òwú weaving machine yẹn àwọn ancestors wa create technology nìyẹn
it's a form of technology tó fi create aṣọ tó ń wọ̀ tó dẹ̀ look elegant and beautiful tó fi promote culture wọn kí làwọn ṣe lálẹ́ ayé ìsìn tá fi promote culture ṣùgbọ́n kan à ń denigrate culture wa ni gbogbo èmi làwọn epo pupa gbogbo shea butter gbogbo àwọn beauty products àwọn aṣọ ló create gbogbo create anything new sí nǹkan tó create àwọn òyìnbó gbogbo nǹkan táwọn ancestors wọn create àwọn tún add on top of it we don't add akọ gbogbo nǹkan tí àwọn ancestors wa create first of all are distant from them àwọn nǹkan táwọn òyìnbó modern òyìnbó tó create làwọn á lọ láti ara wọn onto wípé okay thinking bóyá àwọn la create no àwọn òyìnbó ló create akàn rà ni à ń engage in rational consumerism kan láti ṣe nìyẹn create anything new láti move civilization even human civilization forward àwọn ancestors wa ṣe ifá tó create tẹ́bá àwọn onífá wà ní Brazil onífá wà ní Japan onífá wà ní Australia onífá wà all over the world onífá wà ní South America kí náà wá create lẹ́nìí to penetrate all the corners of the world nothing kí la create ẹni tó bá mọ̀ ọ́n sọ èmi bóyá mi ò mọ̀ ní bóyá mo wà ignorant kò sí nǹkan tí a create tó dàbí orí olókun àwọn ìfẹ́ àti àwọn ìlẹ̀kẹ̀ gbogbo àwọn yẹn gbọ́dọ̀ tó wà ní museum all over tẹ́ bá lọ sí Metropolitan Museum of Art tẹ́ bá ti gbé Egyptian section kúrò ńbẹ̀ boom kẹ́ gbé Ọ̀yọ́ àti Benin section kúrò ńbẹ̀ kí lẹ tún fẹ́ lọ rí ní museum ní West kí lẹ tún lọ rí ńbẹ̀ tí ò bá sí Egyptian àti Ifẹ̀ àti Benin art kí lẹ fẹ́ lọ wò kò sí nǹkan tẹ́ fẹ́ lọ wò ńbẹ̀ àwọn ancestors wa ló create yẹn fún wa báwo build on nǹkan tó create gbogbo nǹkan tó create la abandon wọ́n gbé oògùn gan lé wa lọ́wọ́ a lè preserve oògùn tó yẹ pé weapon ni ta lè fi protect ara wa oògùn ni ṣe fẹ́ pé oògùn kò ṣe ipe èèyàn kàn ń lo oògùn láti protect ara ẹ̀ nìkan èèyàn ń lo oògùn bíi medicine tí èèyàn lè fi cure so many ailments nísìnyí àwọn ló ń consume àwọn western àwọn pharmaceuticals extracts la ló ń consume so state àti bára wá ń ṣe nìyẹn so kí lóun sọ òun yẹn wá ní all because of a dead white man on the cross àti non-existent Muhammad wọn ló Muhammad ló jẹ máa ń fọ́ ní sinmi a lone Arab warrior ló pop off nígbà wo year 6th century of the common era bí i 560 àbí gbà ọ̀nà bí olókù 6th century of the common era a lone Arab ọmọ nìyẹn ti ṣẹlẹ̀ láyé yìí tó yẹ pé a lone warrior ó rà pé àwọn èèyàn wọn mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Middle East in the 6th century of the common era five kingdoms wọ́n wà mẹ́tò wọ́n wà powerful 5 kingdoms wọ́n wà mẹ́tò wọ́n wà powerful mọ́ ni Muhammad fẹ́ gbà wá. Aksum wà ńbẹ̀ ní Africa tí wọ́n control Southern Arabia Himyarite civilization àwọn Aksumites ń control the Assanid Imperial Kingdom tó jẹ́ ti Arab tó jẹ́ Christian Kingdom ó wà ńbẹ̀ ní West ní East àwọn Lockmead àwọn wà ńbẹ̀ another Imperial Kingdom tó jẹ́ Arab Kingdom tó jẹ́ Christian ni wọ́n wà ńbẹ̀ then Byzantium náà wà ńbẹ̀ Rome wọ́n control most of the region bẹ́ẹ̀ then àwọn Sassanid wọ́n pè ní Persia ní Bible àwọn yẹn náà wà ńbẹ̀ wọ́n ní Muhammad yín gbà wá níbo ló ta èlò náírà bọ̀rẹ̀ ìjà wo ló ń jà ta ló ń but ìgbà táwọn Yorùbá lè reason wọ́n ti parọ́ fún wọn nínú Quran ìyẹn náà pè ní traditional Islamic narratives which is fictitious fake Muhammad ó bímọ Baba Fatima or something like that ìyá ọkọ ṣé Aisha àbí kí wọ́n all the rubbish náà kàn kọ́ kalẹ̀ mo ní bro Muhammad mo ló fẹ́ gbà wá a lone warrior tí ò ṣe pé wọ́n ni king of a kingdom mo ló fẹ́ ìjà ló fẹ́ jà ta ló máa follow ẹ as a lone warrior tí kingdom wà mẹ́ẹ̀ tí ṣé wọ́n rò pé Middle East ló kàn jẹ́ bí desert náà yẹn ni they were Christians. That's another thing. Any Muhammad don't convert èèyàn from paganism. No, àwọn Arab wọ́n ti jẹ́ Christian as far back as 2nd, 4th century of the common era.
the seat of Christendom ní east was Syria. Ṣebí bẹ́ẹ̀ ni Church of Antioch wà ní Syria. So bá ní Muhammed kí ló ń convert èèyàn lọ. Àwọn Arab ló jẹ́ pagan. They were Christians. They were monophysites. They were Orthodox, monophysites. And a lot of them also are Nestorian Christians. Kò ṣe one form of Christianity. There were different forms of Christianity. Philosophy ni, so philosopher kan táwọn èèyàn tó bá ní philosophy àwọn èèyàn máa follow ẹ̀. Irú Nestorius òun ni leader àwọn Nestorian Christians. Àwọn Diophysites wà, àwọn Chalcedonians tó wà ní Hagia Sophia Church of Rome ní Constantinople, àwọn yẹn follow Diophysitism. Then àwọn monophysites náà wà, àwọn monophysites ló pọ̀ ní Egypt, ní Syria, ní gbogbo North Africa, you know. But because Byzantium were powerful, ètò rẹ̀ jẹ́ pé ní ayé ń sìn most Christians are Diophysites. They believe in two natures of Christ. Nǹkan tí yẹn mean nìyẹn, which is called hypostatic union. Ìpè Christ wọ́n invent yìí coexist ever. Christ wọ́n sọ yìí wọ́n ní ó ní nature èèyàn ó dẹ̀ ní nature irúnmọlẹ̀, half man half irúnmọlẹ̀ ni. Why? Tó jẹ́ pé wọ́n infuse human nature into him. We have to know. Reason of sọ pé dandan tí Church of Rome tó fi insist pé ó ní human nature because of crucifixion. Because lè crucify irúnmọlẹ̀ èèyàn nìkan nìyẹn lè crucify. It's because of crucifixion. Because without crucifixion, there is no salvation. Without salvation, there is no judgment. So the whole of Christian eschatology might fall apart. So wọ́n bá infuse that human nature into him. Nǹkan táwọn monophysites tó lè argue against ni pé no, Christ irúnmọlẹ̀ ni kò ṣèyàn. Nǹkan tó fa schism yẹn nìyẹn. Tí wọ́n fi split into two. So àwọn Nestorians àti àwọn monophysites àwọn ló wá lọ create that Mohammedan movement. The Mohammedan movement was a Christian movement. Ipe Isu or Isa ibn Maryam pé Rasul ni, pé servant ni, òjíṣẹ́ ni, kò kí ń ṣe ibn Allah, kò kí ń ṣe ọmọ Allah. Nǹkan tó argument wọn all along nìyẹn. Nǹkan tó lead into Mohammedanism. It's a movement, kò ń ṣe pé religion. Start as a movement. That's why I take ìmọ̀ pé wọ́n ní Mohammedans, mi ò kí pé wọ́n ní Muslim. Later on, gbà tí Imperial Kingdom, Ottoman Imperial Kingdom tó fall, ni wọ́n ṣe wá congregate ní Egypt. Àwọn family Al Saud, wọ́n pe mo ní meeting yẹn lọ́wọ́ ń bì. Ni wọ́n pe meeting yẹn pé àwọn gbọ́dọ̀ create a new caliphate, but they need a book. Ni wọ́n lọ standardize Arabic. Kò sí nǹkan tó ń jẹ́ one Arabic language. Ni wọ́n kó gbogbo Arabic jọ, wọ́n lo Syriac. Wọ́n pè yẹn ní Afusha. Wọ́n á fi create this modern standard Arabic. Kò sí nǹkan tó ń jẹ́ classical Arabic or gbogbo ìdánwò pè ní Quranic Arabic. Kò sí nǹkan tó ń jẹ́ standard Arabic ló wà, because kò sí one Arab. Kò ṣe pé Arabic kan ní gbogbo wọn sọ ń gbà yẹn. Different tribes Arab ló wà. Wọ́n dẹ̀ sọ different dialects or languages ni. But they borrowed the Syriac àti Egyptian dialects. Wọ́n fi standardize Arabic.